Alright, ẹ káàsán o, ẹ káàbọ̀ sí livestream ti èní. Ẹ ká wo àwọn kan tó jẹ́ wípé a ní nínú livestream yìí. Alright, so a ní àwọn peers kan tó jẹ́ wípé ó ṣeé ṣe ká rí àwọn opportunities kan lọ́tún lósì, so àwọn peers wọ̀nyẹn ni a fẹ́ sáré wò. Bẹ́ẹ̀ ni, so àwa tó jẹ́ pé a ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa níbí ní èní, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí a bu ọwọ́ lu screen wa, ẹ jẹ́ ká bọwọ́ lu screen wa. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká bọwọ́ lu screen, ẹ jẹ́ ká bọwọ́ lu screen. Àwọn tá bá wà ní orí TikTok, tá bá darapọ̀ mọ́ wa, ẹ ká bọwọ́ lu screen. So à ń wo gold lọ́wọ́, gold. Gẹ́gẹ́ bí a ṣe sọ, a ní àwọn level bá dé, ó ṣeé ṣe kí ìrẹ̀wẹ̀sì wọlé. Bẹ́ẹ̀ ni, so tá bá wo chart wa ní orí 1 hour, a máa rí pé à ń rí àwọn minor rejections kan níbẹ̀, à ń rí àwọn minor rejections kan ní orí chart wa. So àwa tá bá attend the live stream, I think a ṣe live stream ní àná because of network issues ni a fi ṣe live stream. Ìkódà gan àárọ̀ gan ó tún fẹ́ ṣe kìíní díẹ̀, bàṣá dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run wípé network yìí ṣá padà wá lọ. So now 1 hour chart wa ní orí gold, 1 hour chart wa ní. Tàbá ẹ ká lọ sí orí day chart wa, yẹn ni àkókò tí ó pa gbogbo àwọn trader papọ̀. Ẹ jẹ́ scalper ni, ẹ jẹ́ day trader ni, ẹ jẹ́ swing trader ni, ẹ jẹ́ position trader ni, ẹ lè avoid the day chart. Òun ni universal time frame wa, a dẹ̀ ti máa ń tẹnumọ́ ní àìmọye ìgbà. Now ẹ̀yin náà èwò kan tí ó wà ní orí day chart gold, ṣé tí a bá wò kan tí ó wà níbí, ṣé ó nílò ká tí ó máa sọ pé à ń wá indicator kiri mọ́? Ṣé ó need ká máa sọ pé à ń wá indicator kiri mọ́? Rárá, because tẹ́ bá wo àwòrán tí ọjà ń gbé jáde, ọjà ti sọ fún wa already nǹkan tí ó ń ṣẹlẹ̀, but ó ṣe ní láàánú wípé àwọn èèyàn ò wá ìmọ̀ lọ. Mo máa ń tẹnumọ́ ní àìmọye ìgbà pé ìmọ̀ ṣe kókó, knowledge. Ó dẹ̀ yé mi ìdí tí mo fi ń sọ wípé knowledge wà important, ó ṣe kókó gidi gan. So tẹ́ bá wò kan tí ọjà yìí ń sọ fún wa ní bíbá yìí, ó sọ fún wa pé a ti ń tàbọ̀ ní àtibo ní àti apá òkè ń bí, ṣẹ́rí àti apá òkè ń bí ni a ti ń ṣe títàbọ̀ ní àti ọjọ́ pípẹ́. Tá bá wo ọjọ́ pípẹ́ yìí, a máa rí pé níbi January ni, ìyẹn oṣù àkọ́kọ́ ọdún 2026, January ni first month. Bẹ́ẹ̀ ni, so àtìgbà yẹn ni ọjà ti ń ṣe títàbọ̀ ní ìsàlẹ̀. A dẹ̀ máa rí pé lẹ́yìn ìgbà yẹn ọjà yẹn wá síbí, ó fún wa ní higher low. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ nípa market structure, tí ọjà bá fún wa ní higher low, ó sọ fún wa pé ọjà ń bọ̀ ní àti higher high ni. Tọ́jà bá fún wa ní higher low, ó sọ fún wa pé ibi tí ó ti ń bọ̀ higher high ni. Fún àdó jẹ́ wípé àti ìmọ̀ kan tá à ń sọ nípa higher high, higher low, ìrìn wá sì jìn. A ní láti lọ mọ àwọn kan tí a ń pè ní higher low, higher high tá bá fẹ́ máa trade, tá bá fẹ́ trade. Now ṣé higher high wa òun ní, higher low wa ní, ìyẹn sọ fún wa pé ọjà yìí ń bọ̀ ní àti òkè tí ó ga ju òkè tí a tẹ̀yìn wá. Now ọjà tó ń lọ sí òkè tí ó ga ju tí a tẹ̀yìn wá, tó ń ṣe higher high, tí ó wá ń bọ̀ tó fún wa ní higher low, ó dá ní lójú wípé bullish market structure ní irú ọjà bẹ́ẹ̀, bullish market structure ní irú ọjà bẹ́ẹ̀. Ṣé wá rí ní irú ọjà bí eléyìí, àwọn kan tí a máa wá ní pé kí àwa náà ká máa wá bí a ṣe máa follow trend, kò ṣe pé ká ṣe lòdì síbi tí ọjà ń ṣàn lọ. Ṣùgbọ́n ìyẹn wá sọ wípé ká tó wá bo ojú wa,
ká máa lo ọgbọ́n orí náà, because as a trader a ní láti máa lo ọgbọ́n orí náà. Ṣé rí now ṣé wá rí bí a ṣe wá síbí kó ló di pé a lọ sí òkè tí ó ga jù níbí, ó yẹ ká tún bí ra wípé òkè o tó di pé ọjà wá sí òkè tó wà níbí àti abẹ́wò ni ó ti rìnrìn àjò ẹ̀, níbo ni ó ti bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀ yẹn, ní níbo ni origin àkànṣẹ̀jálé, ṣé àkànṣẹ̀jáyé ni àkànṣẹ̀jáyé, bẹ́ẹ̀ ni bí ó ti bẹ̀rẹ̀ ìrìn àjò ayé ẹ̀ abẹ́ bíi ni. Ṣé rí ìyẹn túmọ̀ sí pé major higher low wa òun ní, then higher high wa òun ní orí gold. Lẹ́yìn ìgbà yẹn ọjà ṣàn wá, ọjà fún wa ní higher low míì tó tọ́ka sí wípé ọjà ṣì ń lọ sí òkè, ṣùgbọ́n níbí àwa ní kíni, àwa ní low high. Well àti lè fi yẹn ṣe pinnu, ọjà lè ṣe low high nígbà míì. Ìyẹn túmọ̀ sí pé tọ́jà bá ń lọ bẹ léyìí bóyá ọjà ń ṣe higher high higher low higher high higher low higher high high higher low, ọjà lè ṣe lower high kó wá bí léyìí kó continue. In fact tọ́jà bá ṣe lower high tó wá ṣe kan bí léyìí, ìyẹn túmọ̀ sí pé ọjà tó fẹ́ gba okun àti agbára láti tẹ̀síwájú ni, ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀, ọjà yẹn ò tẹ̀síwájú o. Ẹ máa wò ọjà tó jẹ́ wípé ó ń lọ bí léyìí higher low higher high higher low higher high, nígbà tó yá ó ṣe higher low ó wá ṣe lower high ó wá padà wá ó ṣe wá lọ bí léyìí. Nírú ọjà bí léyìí, irú ọjà bẹ́ẹ̀ máa ń rìn gidi gan tó bá ti lè ṣerú kan bí, because àwọn míì tí ò ní mọ̀ jìnlẹ̀ dáadáa wọ́n máa wò pé ọjà ti fẹ́ change, ọjà ti ń lọ sí ìsàlẹ̀ tí ó dẹ̀ rí bẹ́ẹ̀. Wọ́n máa wò pé ọjà yìí ti change o, ó yá jẹ́ no kò rí bẹ́ẹ̀. Ọjà wa create liquidity tá ń pè ní external range liquidity tàbí external liquidity, tàbí ọjà wa lo sell side liquidity láti gba owó ní ọwọ́ àwọn èèyàn tí ò ní ìmọ̀ dáadáa láì ṣe kíni, láti tẹ̀síwájú, tàbí àwọn tó jẹ́ pé wọ́n rà wọ́n fi stop loss wọn sí higher low tí ó gbẹ̀yìn, ọjà wa take wọn out tó wá continue. Ṣé rí now gbà yín kọ́ lọ́jà máa ń rìn dáadáa. Àwa tá bá wo program ní orí TikTok ẹ jọ̀ọ́ ká double tap, tẹ́ bá wo program ní orí TikTok ẹ jọ̀ọ́ ká double tap, so gbà yín lọ́jà máa ń rìn gidi gan. So now ṣé wá rí nǹkan tí a rí ní orí góòlù yìí, àrírú kan bẹ́ẹ̀. Ẹ ká sọ pé bóyá pẹ̀lú nígbà tí ọjà tó take low bíi, ká sọ pé bóyá wá rìn ó wá lọ bírèkì òkè ń bí, ó tún wá bírèkì bíi náà ó wá continue wá rìn lọ, ìyẹn yàtọ̀. Ṣùgbọ́n àárí kan bẹ́ẹ̀ yẹn, tá a ti lè rí kan bẹ́ẹ̀ yẹn, kí ló wá ṣẹlẹ̀, ọjà fail ń bí, ó tún wá lọ ṣe another kíni lower high. Náà ṣe rí lower high tí ó wà ń bí, kí ló ṣe, ó wá bírèkì structure tó wà ń bí, ó wá sí ìsàlẹ̀. Ìyẹn túmọ̀ sí pé ọjà ti sọ fún wa pé a ti ń rí ọjà tó ń lọ sí ìsàlẹ̀ tá à ń pè ní bearish. Ṣé wá rí bí ọjà ṣe ń rìn lọ yìí, àwọn á rí pé òkè a break bí a sweep ẹ̀ ní a break actually bíbí láti ní lower high àti wá ní lower high bí a wá break low yẹn, a break àwọn internal lows kan bí wá sí ìsàlẹ̀ lower high ṣe tí wá rí lower high ṣe rí bíbí gangan ní origin gangan tó jẹ́ major swing yìí a lè break it because major swing yìí ní ó fún wa ń break ọ̀ṣọ́ṣọ́ ń bí. Now ọjà á padà sínú origin yẹn tá ń pè ní demand ṣe rí demand tó wà ń bí òun ló ṣokùnfà ìdí tí àwọn tí wọ́n ń tà tí wọ́n fi lè break level yẹn ṣe rí òun ló ṣokùnfà ìdí tí àwọn tó jẹ́ pé wọ́n ń tà tí wọ́n fi lè break level yẹn ṣe rí. Now gbàtí lè ṣẹlẹ̀ tán tí a rí pé ọjà ti padà sí origin bí eléyìí sọ fún wa pé àwa tá bá ní títà ká máa yí kí ni ká máa kalẹ̀ mọ́, kò sí àyè fún títà mọ́. Àwa tá bá ń tà ní ìsàlẹ̀ ń bí à ń tà nílé ewu nìyẹn, it's just like pé ajá tó wọlé tẹkùn ṣóyè yín. So níbi bí àwọn tí wọ́n tà kò ń ṣe ibi tó yẹ kán wà rárá àtọ̀. Mr. Adédèjì yẹ ṣe Mr. Adédèjì thank you for the roses. So bíbí òun ṣe ibi tó yẹ ká ti tà àtọ̀. Àwọn tá bá wà ní live ní orí TikTok ẹ̀ka double tap. So ibi òun ṣe ibi tó yẹ ká ti tà àtọ̀. Now ṣẹ́wárí kan tó ń ṣẹlẹ̀ ní akásàlẹ̀ ń bí sọ fún wa pé àwọn tí wọ́n ń tà wọ́n ní ìdínà ń bí. Tábà tó wá wo apá òkè tó fún wa ní lower high tí ó gbẹ̀yìn òun ní òkè yìí ni ó ń tiraka láti fọ́ bí láti lè fún wa lower low. Ṣe rí higher low tí a ní ń bí ó yẹ kó fún wa ní lower low láti tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ṣe ń rí ní apá òkè. Ṣe rí bíbí ó ṣe kí ni
kò lè fọ́ lower high tó wà níbí gan kò fọ́ tibí nìkan báyìí ni ó fọ́ structure tó wà níbí ṣe rí àwọn lower high yẹn ní apá òkè but tibí ṣe kí ni báyìí ọjà ò tí ì fọ́ now fún wọn bá ìgbà tí ọjà bá sì wà ní abẹ́ lower high tí à ń sọ wípé wà ní 4,203 yìí eléyìí sọ wípé ọjà yìí sì wà nínú bearish structure ní orí day chart ṣẹ́rí ní àti apá òkè wá sí ìsàlẹ̀ ṣẹ́rí bí ọjà ṣe ń ṣàn lọ sí ìsàlẹ̀ tá bá lọ sí orí weekly chart wa a máa rí pé overall trend wa ní orí weekly chart sọ fún wa pé bullish ṣẹ́rí ní àti low bíi tá bá fàbílẹ̀ yìí tá bá gbé lọ báyìí ṣẹ́yìn náà ṣẹ́rí kan tó ṣẹlẹ̀ ṣẹ́yìn náà ṣẹ́yìn rí kan tí ó wà ní orí weekly chart wa ṣẹ́rí pé trendline wa sọ fún wa pé ọjà yìí ò tí ì lọ bearish ní orí weekly chart ṣùgbọ́n ó ti fara kan trendline wa ó ti ṣe kí ni ó ti fi ara kan trendline wa so trendline yẹn sọ fún wa structure tí ọjà sì ń bá lọ kò sọ fún wa pé kákan máa jumping wọlé fún rírà rárá kò sọ bẹ́ẹ̀ o trendline ò sọ bẹ́ẹ̀ o no trendline ò sọ bẹ́ẹ̀ ṣe rí ní orí weekly chart ṣe rí bí trendline yẹn bó ṣe kí ni bí ó ṣe di ọjà mú in fact ọ̀sẹ̀ tí a wà yìí tí a bá ti lè bírèkì lower high tí a ní pé wà ní 4,203 yẹn ká máa expect pé kí ni gold ní ìdí tí ó pọ̀ láti máa ṣe kí ni láti padà lọ sí apá òkè bẹ́ẹ̀ nítorí tá bá wo trendline tí a fà ní orí weekly chart òun gangan ni major trendline tí ó ti ń ṣẹlẹ̀ ní àti 2023 October 2023 ni o ṣẹ́rí bẹ́yẹn October 2023 Mr. Deji, thank you for the gift, thank you for the rose, thank you for the clap, thank you so much Mr. Deji, ẹ ṣé adúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé àpòtẹ́ tí mu kò ní gbẹ o. So ṣẹ́rí, so bullish market structure ní a wà on the weekly chart as a major trend, bullish market structure ní a wà ní orí weekly chart. So retracement tí ó ṣẹlẹ̀ ní orí weekly chart, retracement ni ó ṣẹlẹ̀ ní orí weekly chart kí ọjà lè ṣe kí ni kí ọjà lè continue because tá bá wò retracement yẹn ní àti apá òkè ó wá bẹ̀lẹ̀ so ọjà ń gbáradì láti ṣe kí ni láti tún continue síwájú so ó ṣeé ṣe kí lè tó wá jẹ́ another long term movement ṣẹ́rí so corrective move ṣì ní orí weekly chart so àwa tá bá ń wá ọjà tó jẹ́ pé ó máa fún wa ní owó tó jẹ́ pé àti ẹ̀ lérò tàbí a ti ní plan kan wípé a fẹ́ ṣe kan mèremère kan ní ọdún yìí a ní plan gidi kan ní ọdún yìí ṣe rí setup tó yẹ ká máa wò ní o ilé ńlá tẹ fẹ́ kọ́ mọ́tò tẹ fẹ́ rà yẹn eléèlè fún yín o gbogbo alámọ̀ kan tá ń pè ní gold náà ẹ imagine wípé èèyàn tó bá lè make ilé lásán tó kàn ra get ilé right tó get it right tó kàn ra fi trade ilẹ̀ èyí rẹ níbẹ̀ àtúnjẹ́ èèyàn tó ní sùúrù o ó possible rẹ níbẹ̀ kó ṣe kí ni kó rí ọ̀pọ̀lọpọ̀ èrè tó di pé ọdún yìí máa parí bẹ́ẹ̀ ni náà tá bá lọ sí orí day chart tiwa ní orí day chart tiwa ṣe wá rí i pé ibi tí trendline wà níbẹ̀ ni ọjà sì ń ṣe ìfigagbága lọ́wọ́ báyìí ṣe rí ìfigagbága sì ń lọ lọ́wọ́ so àti ìmọ̀ àwọn tó máa já olúborí ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe ń wò kan tó ṣẹlẹ̀ bí a rí ìdí tí ó pọ̀ fún àwọn tí wọ́n jẹ́ onírírà tàbí àwọn bullish láti já olúborí tí wọ́n bá lè fún wa ní bullish candlestick ní ọ̀sẹ̀ yìí tí ó bá lè kún kọjá 4,203 ṣẹ́rí so ọ̀sẹ̀ yìí ni ó máa sọ fún wa ọjọ́ ọ̀la góòlù fún ọba oṣù tí ó ń bọ̀ tí ó bá confam ní wíìkì yìí a tún máa ṣe sùúrù náà ní ṣẹ́rí so àwọn nǹkan tí a ń rí ní orí gold tá bá lọ wo day chart wa ní kódà ẹ̀ka yọ láyè kúrò kí láyè kàn farahàn ní orí weekly àti monthly kí chart wa kí ó lè clean dáadáa ká má máa wà confused so ẹ̀ka jẹ́ kí lè wà níbi current interval ok ẹ̀ka lọ sí ẹ̀ka lọ pé interval and above current interval and above bẹ́ẹ̀ ni ṣẹ́rí ní ẹ̀ka lọ sí orí day chart wa ṣẹ́rí day chart wa ṣe wá rí pé day chart wa a rí slope tó wá sí ìsàlẹ̀ so retracement ní corrective move ní a ní ẹ̀ka tó bóyá lè ní pattern mi tó yẹ pé a tó lè fi track ọjà yìí ní àti lóòbí tàbá fàbẹ̀lẹ̀ yìí ṣẹ́rí kan tá à ń rí ní orí gold ṣẹ́túrí
ṣe rí báyìí pé àárín kan tó ń jọmọ́ kíni tó ń jọmọ́ falling wedge fún àríyẹ pé a ti ṣe sharp pattern kí là ń rí bí àárín kan tó ń jọmọ́ bí falling wedge ṣe rí oh my god tí kíní yà máa boom jáde ọlọ́run kò sí kan kékeré o tí kíní yà máa boom jáde ọlọ́run ó máa lágbára gan o tí movement yìí tó a máa boom mo tún tún sọ a ní agbára gan nínú a ní agbára gan ilé ìṣòro eré o kò ń ṣòro eré so àwa tá bá ń trade XAU paired against USD ẹ ká lọ máa gbáradì o ẹ ká máa gbáradì o bẹ́ẹ̀ ni because nǹkan tí mò ń wò níbi kò ń ṣe kàn kékeré o ẹ̀yin náà ẹ wo pattern yẹn ṣá ẹ kàn wo pattern yẹn ní orí day chart ẹ sọ fún mi nǹkan tẹ́yin ṣàkíyèsí ẹ wo pattern yẹn ní orí day chart ètò wa mo fẹ́ kẹ́ kọ ọjọ́ ìní sílẹ̀ o because ní ọjọ́ iwájú a máa make references sí kan tá à ń sọ ní èní o ní ọjọ́ iwájú ẹ ṣe Mr. Adédèjì a máa make reference sí nǹkan tí à ń ṣe ní èní o ní ọjọ́ iwájú ẹ ṣe Mr. Adédèjì ẹ ṣe thank you for the gift, thank you for the roses. Ẹ lọ wo weekly chart ẹ ká jẹ́ kí ìlà abẹ́ yìí náà kó show ní orí interval yìí lọ sísàlẹ̀ current interval and below ṣe rí day chart wa ṣe rí pattern tí ó ń fún wa pattern sọ fún wa ní pé láìpẹ́ láì jìnà tí pattern yìí bá break out ọjà ní orí ọ̀fẹ́ tí ó pọ̀ láṣẹ kí ni láti tún fún wa ní another expansion ṣe rí tí ó bá lè confirm expansion mi nìyẹn ṣe rí expansion yẹn so ẹ̀yin tí ẹ wà nínú live stream yìí mo fẹ́ kẹ́ comment pé gold trading in Yorùbá mo fẹ́ kẹ́ comment ẹ̀ gbogbo wa gold trading in Yorùbá mo fẹ́ kẹ́ comment ẹ̀ kí gbogbo wa comment ẹ̀ nínú live stream yìí àtàwọn live stream mo fẹ́ ká comment ẹ̀ mo fẹ́ ká comment ẹ̀ mo fẹ́ kí gbogbo àtàwọn live stream yìí ká comment ẹ ká participate ẹ jẹ́ ká fi comment wa hàn mo fẹ́ rí comment yín gbogbo wa mo fẹ́ rí comment wa bẹ́ẹ̀ ni ẹ comment mo fẹ́ rí comment yín gbogbo wa mo fẹ́ rí comment wa bẹ́ẹ̀ ni ẹ comment drop your comment mo fẹ́ kí gbogbo wa comment pé gold trading in Yorùbá mo fẹ́ kí gbogbo wa comment gold trading in Yorùbá gold trading in kíni Yorùbá ẹ comment ẹ gold trading in kíni in Yorùbá fẹ́ ká comment kó di pé a máa tẹ̀síwájú mo fẹ́ make sure pé gbogbo wa ni à ń participate nínú live stream yìí a fẹ́ yọ ẹnikẹ́ni nílẹ̀ nínú live stream yìí o a fẹ́ kí gbogbo wa ká benefit nínú live stream yìí fẹ́ kí gbogbo wa ká benefit so ẹ bá mi comment sílẹ̀ tẹ́ bá ní live stream yìí láti rí pé ẹ wà pẹ̀lú wa ẹ ṣé so ṣe rí kan tá à ń sọ níbí tá bá tó wá lọ wo weekly chart ṣe rí kan tí weekly chart ń sọ fún wa so ẹ ká máa wo kan tí ọ̀sẹ̀ yìí máa sọ so ẹ ká wo 4,203 bóyá market máa break ẹ tàbí market ò ní break ẹ tí market bá break ẹ kò ní fọ́ni rárá so tá bá lọ wo 4-hour chart wa ṣe rí 4-hour chart wa ṣe rí 4-hour chart wa ṣe rí 4-hour chart ẹ ṣé Mr. Boland Finance ẹ ṣé Mr. Ọlá ẹ ṣé Mr. Akins ẹ ṣé Mr. Deji ẹ ṣé Mr. Olúwa Níṣọlá so ṣe rí tá bá zoom in ní orí 4-hour chart wa ṣe rí 4-hour chart wa ẹ jọ̀ọ́ bá mi double tap lójú screen yẹn bá mi double tap ṣe rí so nǹkan tá à ń dúró de báyìí ni pé ká break range yìí tí a bá break range yìí then nice so lọ́wọ́ báyìí àwa tí a ti ń anticipate tí a ti ní lérò wípé ókè o kí ni ìfẹ́ break out àsìkò tí tó ẹ̀yin tẹ́ ń double tap ọwọ́ yín ìkan rere lẹ fi máa ṣe nílé ayé o ẹ̀yin tẹ́ ń double tap ẹ ṣé so tẹ́ bá wo bí báyìí a lè wọlé ń bí a ní láti take b out number 1 àtúwá take b out number 2 so barrier wà ní around ibi tó yẹ pé a gbọ́dọ̀ take out tó di pé a máa wá pókè o market fẹ́ lọ bullish tá bá tún wá take out tán a ní láti ṣe kí ni
dúró fún retracement tó di pé a máa lọ fún apá òkè and then ẹ máa wò ó tí a bá break bí jáde ìyẹn ò sọ fún wa pé a ti wà ní bullish market structure rárá because ọjà ṣì lè lọ take liquidity buy side liquidity ní apá òkè ọjà ṣì lè lọ mú buy side liquidity ní apá òkè níbi tó yẹ pé ó máa lọ bí lè ṣe kíni a tó wá padà wá sí ìsàlẹ̀ so a ní láti wà very careful so á dáa tí ọjà bá lè take ibi out kó lọ tó bá take ibi out ṣe rí so ní orí forward chart yìí màá kọ́ pé bí níbi market structure shift ní level yẹn 4096 ṣé wá rí ibi tá bá take out bíbí àjẹ́ kí ni á jẹ́ kí ni break of structure tá bá take ibi out bíbí á ṣe kí ni á jẹ́ torí main swing wa ní eléyìí gangan ni external swing wa because external swing yìí òun gangan ló gbé ọjà wá sí low tí ó jìnnà jù bí tàbí lower low tá lè sọ pé òun ló wà nọjà bí lẹ́yìn lower low yẹn láti wá rí range now lower high tí ó wà ń bí òun ló yẹ kó gbé ọjà wá fún lower low sí ṣùgbọ́n kò lè gbé ọjà wá ìsàlẹ̀ kí láwá ní a break bí so a máa fi bí ṣe bí market structure shift tá bá ń lo bí as market structure shift àfi bí ṣe bí break of structure now ṣẹ́rẹ́ lè yọkan tá bá ti lè break level tó wà ní 4379 bí dẹ̀ àti máa mọ̀ pé kò àti wá ní choke wa ń bí bíbí wá ní choke wa máa jókòó sí bíbí ní choke wa máa wà bíbí ní MSS wa pé a change character a change structure àti sọ wípé a ti change character ṣẹ́rí so now ṣe bá ìṣe analysis ìlú orí gold so yín sọ fún wa pé anything tá bá fẹ́ máa ṣe ká máa ní plan pé òkè tí máa fẹ́ take breakout tó wà ń bí mo gbọ́dọ̀ wà careful àyẹ́ tí máa ń take ẹ̀ lọ́nà mo gbọ́dọ̀ wà careful ní apá òkè ń bí náà so ṣẹ́rí ní orí gold so the only two options tí a lè máa wò báyìí ni pé òkè a fẹ́ ṣe kí ni a fẹ́ òbí market ṣe máa react sí kí ni sí trend line tí ó wà ń bí àti resistance tó wà ń gbé ọjà sì máa padà sí ìsàlẹ̀ tàbí ṣé breakout máa ṣẹlẹ̀ ń bí tí breakout bá fẹ́ ṣẹlẹ̀ ń bí á dá ká lo breakout ní orí day chart kí breakout ṣẹlẹ̀ in fact gan tí breakout bá ṣẹlẹ̀ gan á sì dá ká dúró fún retracement bẹ́ẹ̀ ni tó yẹ pé ọjà máa ṣe kí ni á ṣe máa lọ so ìyẹn ní orí day chart wa ṣẹ́rí so àwọn kan tèmi rí ní orí XAU paired against USD ní o so àwọn tá bá wà nínú livestream yẹ ká double tap ká comment pé ìmọ̀ ṣe kókó fún trading comment pé ìmọ̀ ṣe kókó fún trading kí ni mo sọ knowledge is important for trading ẹ ṣe ẹ̀yin tẹ comment pé gold trading Yorùbá now ṣẹ́ra blata bàbá yìí a ní àǹfààní láti máa sọ àwọn ọjà tẹ bá fẹ́ ká analyze a ní àǹfààní láti máa sọ àwọn ọjà tẹ bá fẹ́ ká analyze a ní àǹfààní ẹ̀ ọjà tẹ bá fẹ́ ká analyze ẹ jẹ́ ká mọ̀ nínú comment section àwọn market assets tẹ bá fẹ́ ká analyze eléyìí tẹ bá ń wò ní ọ̀dọ̀ yín tàbí lè tó yẹ pé ẹ̀yin fúnra yín ti wà nú ẹ̀ ẹ fẹ́ ká bá yín gbé yẹ̀wò káwọ́ kan tó yẹ pé à ń rí ń bẹ̀ ká fojú kònùsùn wò kí a mọ̀ nínú live stream yìí àwọn currency pair tẹ bá fẹ́ ká analyze ẹ̀yin tẹ bá wà ní orí YouTube ẹ jẹ́ kí n mọ̀ tẹ bá ń rí screen mi tí chat mi tó bá clean dáadáa tẹ bá ń gbọ́ voice mi náà ẹ jẹ́ kí n mọ̀ dáadáa ẹ jẹ́ kí n mọ̀ ẹ̀yin tẹ bá wà ní orí TikTok náà ẹ jẹ́ kí n mọ̀ tẹ bá ń rí screen mi dáadáa tẹ bá ń rí ojú mi dáadáa ẹ jẹ́ kí n mọ̀ so àwọn nǹkan tí à ń ṣe ń bí ní èní ní so ṣé gbogbo wa ni à ń gbọ́ mi ok tí gbogbo wa bá ń gbọ́ mi inú mi dùn ok so ẹ jẹ́ ká tẹ̀síwájú ok ẹ ṣe now ṣe rí àwọn currency pair tẹ bá fẹ́ ká gbé ẹ̀wò ẹ máa tẹ̀ sílẹ̀ báyìí ẹ máa tẹ̀ sílẹ̀ nínú comment section jẹ́ ká sáré gbé àwọn trade tó jẹ́ pé à ń ṣe nínú community ẹ ká sáré gbé ẹ̀wò fún àpẹẹrẹ àwọn tó wà nínú community wa lọ́wọ́lọ́wọ́ bí a ṣe ń sọ̀rọ̀ báyìí wọ́n wà ní orí Notcoin ní orí BTC ẹ ká lọ wo Notcoin wọ́n ti wà ń bẹ̀ for bí ọjọ́ pípẹ́ so swing trading ni
so concept wọ́n lò ń bí concept support and resistance ni. Ọjà dé support then wọ́n wá ń ṣe rírà, so rírà yẹn ṣì ń lọ, ọjà dé support wọ́n ṣe rírà but market yẹn ò move dáadáa, kò move dáadáa, so wọ́n try àti trade from support to resistance ṣe rí. So nǹkan tí wọ́n try àti ṣe ní àti support lọ sí resistance, so wọ́n fẹ́ trade ní àti bí lọ sí kíni, lọ sí apá òkè ìyẹn ní orí Notcoin. Nǹkan tí àwọn crypto traders tó wà nínú community wa tí wọ́n ṣe ní, nǹkan tí àwọn ṣe ní nínú crypto market. So a tún trade á dàbí ìwọ̀nba ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, á dá USD kan Cardano, trade yẹn ṣì wà active fún ọ tó jẹ́ pé wọ́n ṣì ń dìímú ṣe rí, ó ṣì wà active, ó ṣì wà active. So tẹ́ bá wò náà concept náà tí wọ́n lò ń bí náà ni pé concept kí ni fún support náà ni ẹ máa rí pé support kan wà ń bí ṣe rí, òun náà ni wọ́n ń lò láti ṣe kí ni láì tẹ̀síwájú ṣe rí. TP wọn, TP level tí wọ́n assign fún ni TP level 1 and then TP level 2 ní ẹbí market yẹn padà dé TP 2. So àwọn tí wọ́n manage débẹ̀ congratulations, àwọn ẹbí market dẹ̀ cut wọn out ní trailing profit, ẹ kú oríire náà. So ẹ jẹ́ bá mi share live stream yìí, ẹ share live stream yìí, ẹ double tap, ẹ share live stream yìí, ẹ double tap, ẹ share live stream yìí, ẹ double tap, Mr. Deji ẹ ṣé. So ẹ jẹ́ kí a wá lọ wo US oil gẹ́gẹ́ bí àwọn student kan ṣe propose nínú live stream. So ẹni tí bá ń live stream yìí ẹ ní àǹfààní láti sọ ọjà tí bá fẹ́ ká analyze àgbéyẹ̀wò. So wọ́n ní ká wo oil wa ti sọ wípé tá bá lọ wo ní àwọn level kọ̀ọ̀kan ní orí data tiwa, a máa rí pé a ní order block kan bí jẹ́ pé ọjà lò láti ṣe ọjà òde order block yẹn ṣá. FVG tí ó wà ń bí ní ọjà lò, àwọn FVG tó wà ń bí ní ọjà lò láti ṣe rírà, ọjà òde ní order block yẹn. So ẹ ká wò kan tí ọjà fẹ́ padà wá ṣe, bóyá ọjà fẹ́ ṣe kí ni, ó fẹ́ wá mú àwọn nǹkan tó sì fi sílẹ̀ ní apá ìsàlẹ̀ ń bí láti ṣe kí ni, láti wá tẹ̀síwájú lọ sí apá òkè. So nǹkan tá a ṣe ń dúró dè nìyẹn báyìí. àwọn tó yẹ pé a jẹ́ trader tá à ń wo oil, nǹkan tá à ń dúró dè ní àwọn tá a wà nínú oil, tàbí àwọn tó yẹ pé à ń dúró fún opportunity ṣẹ́rí, nǹkan tá à ń dúró dè ní a fẹ́ kí market yẹn kó ṣe kí ni, kó crash padà wá sí ìsàlẹ̀, kó padà wá sí ìsàlẹ̀, kó crash ṣẹ́rí. So nǹkan tá a ṣe ń dúró dè ní, and then ó dẹ̀ máa crash because tá a bá lọ gbọ́ nípa nǹkan tó ṣẹlẹ̀ ní àárín US àti Iran, dàbẹ̀ ni pé agreement kan ti wà, àmọ́ tá agreement yẹn bá tún fail, but tá agreement yẹn bó ṣe wà báyìí ọjà máa ṣe kí ni, ó máa crash. Tó bá wá crash wá sí 64 tàbí 65, tá bá tún rí pé orílẹ̀-èdè Amẹ́ríkà àti Iran wọ́n tún dìde ogun síra wọn, kí ni ká rí pé ọjà tó máa yẹ kí ni, ó tún máa push ṣẹ́rí, ó tún máa push. So now a lè relate ilé mọ́ fundamental náà, because mo sì gbọ́ news yẹn níbi some hours ago, Donald Trump ní pé Chevron àti company kan bá mi gbàgbé company yẹn wípé wọ́n jẹ́rìí gan tí ó pọ̀ gan nípasẹ̀ wípé owó epo tí ó lọ sí òkè, wípé èrè tí wọ́n jẹ yẹn ó lọ bí ìlọ́po 12 times èrè tí wọ́n rí tẹ́lẹ̀. Fún àpẹẹrẹ company tó jẹ́ pé ó ń jẹ bí $10 million, wọ́n wá lọ rí bí $120 million nítorí pé ogun tàbí àìgbọ́ra-ayé tí ó ń lọ láàrin orílẹ̀-èdè Amẹ́ríkà àti Iran. So Trump ní pé inú òun dìsún nìkan bẹ́ẹ̀ yẹn wípé so price epo máa já. So tí price epo bá já, àwọn level tá a máa wọ̀ pé ó tún ṣeéṣe kí àwọn èèyàn tún wọlé fún demand ní $65 per barrel bẹ́ẹ̀ ni. So a máa tún máa ṣàkíyèsí yẹn, àwọn tó yẹ pé a jẹ́ trader tó yẹ pé a wà nínú oil market tó yẹ pé oil ni à ń trade. So fún wa yẹn o, fundamental ni mò ń sọ fún wa yẹn, ṣóyé wa. So ẹ̀yin tẹ́ bá ń fẹ́ máa ṣe anything ní orí oil báyìí, ẹ gbọ́dọ̀ wà very careful because ó wà highly volatile, ó wà lábẹ́ influence news ni ó move up for now news ni. So ẹ̀yin tẹ́ bá fẹ́ máa trade ẹ ní láti wà very careful, má ní pé ẹ máa lọ trade tẹ́ pé news kàn máa wọlé, ó kàn máa da ìrìn àjò yín, ó kàn máa dàrú, ṣóyé wa bẹ́ẹ̀ yẹn. So ẹ jọ̀ọ́ ẹ wà very careful. ẹ̀yin tẹ́ ń fún wa ní ẹ̀bùn ẹ ṣé, ẹ̀yin tẹ́ ń fún wa ní gift ẹ ṣé, àpò tẹ́ tí ń mú kò ní gbẹ o. ẹ̀yin tẹ́ bá wa ń share náà, tẹ́ bá wa ń share, ọwọ́ yín kan ńlá lè máa fi gbé ṣe nílé ayé o. ẹ̀yin tẹ́ bá wa ń share ẹ ṣé, ẹ̀yin tẹ́ ń comment náà ẹ ṣé. So bí a ṣe ń bá lọ ní orí oil,
market. Ẹ ká tẹ̀síwájú. So tí ọjà ò bá crash wá sí $65 a ní interest, kò sí nǹkan tá fẹ́ ṣe ń bẹ̀ yẹn. Ẹ ká lọ sí 4-hour chart wa. Ní orí 4-hour chart wa, yes, à ń rí àwọn level lóríṣiríṣi, but ṣe rí level tí wà bí ó ṣe é ṣe kó jẹ́ inducement, kó induce àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni, ṣe é kó jẹ́ kí ni, kó induce àwọn èèyàn. Level tó wà bí kó tàn àwọn èèyàn jẹ fún rírà. Bẹ́ẹ̀ ni, ṣe rí, so ó ṣe é ṣe kó jẹ́ induce, kó tàn àwọn èèyàn jẹ. Ṣe rí, so ẹ mọ bẹ̀ yẹn sílẹ̀ o. So à ń expect pé $65 ni kí market ṣe kí ni, kó crash wá. Ṣe rí bí chart náà bó ṣe clean. Àyàyàkúyà sí orí chart yìí. Àyàyàkúyà sí àtọ̀. Kí la kàn ṣe? A kàn rá ń wò kan tí ọjà ń sọ náà ni. Àyàyàkúyà sí. Ẹlòmíì tẹ́ bá rí chart ẹ̀, á ti kún fóríṣiríṣi àwòrán lọ́tùn lọ́sì. Ẹ mọ̀ bóyá trader gan ti ẹ̀ ní tàbí ó ti dá ayàwòrán. Ṣe rí, so ìyẹn ní orí oil kó sì máa bọ̀ ní ìsàlẹ̀. Ṣe rí. Now ẹ ká tún lọ wo àwọn currency pair míì táwọn èèyàn ní pé ká gbé yẹ̀ wò. Lẹ́yìn oil kí ló tún kù? Àwọn èèyàn ní ká wo GBP USD àti Euro USD. Ẹ ká sáré lọ wo GBP USD àti Euro USD, GU àti EU. Tí ẹ bá wo GU, kò sí anything for now. Kò sí anything for now ní orí GU. Ká kàn sì máa wò ni. Ká sì máa wò. Ṣe rí. Ká sì máa wò. Ká sì máa wò. Ṣe rí, kò sí anything tó jọjú ní orí GU for now. Tá bá lọ sí orí day chart náà, kò sí anything tó jọjú ní orí GU for now. A kàn rí pé òkè o, ní apá òkè ó ṣeé ṣe ká rí kan tá a pè ní bí trend line wa. A rí òkè ń bẹ̀ yẹn. A fà wá sí ìsàlẹ̀. A fà wá sí ìsàlẹ̀ ìbílẹ̀. Ṣe rí. Nẹ̀tà bá wò dáadáa gan. Ṣe rí. So level tí a ní nìyẹn ní orí GU. Ṣe rí level yẹn. Ṣe bó ṣe rí. Bó ṣe ń reject ọjà. So tá bá wò, a máa rí pé trend line liquidity ni à ń rí ní apá òkè, because ní ìgbà kan àwọn kan ti wò pé kíní ìfẹ́ break ló ṣe ó sweep padà. Tá bá tún wò báyìí ó ṣe kó ṣe kíni, kó tún sweep padà wá sí ìsàlẹ̀. Ṣe rí, so ó ṣe kí lè jẹ́ trend line liquidity. Kí ni mo sọ? Ó ṣe é ṣe kó jẹ́ trend line liquidity. Fún àdó jẹ́ pé a fẹ́ wọlé fún ètò ẹ̀kọ́, admission lọ lọ́wọ́lọ́wọ́, fresh batch máa bẹ̀rẹ̀ ní 13th of August. Àwọn àdó jẹ́ pé a fẹ́ wá kọ́ bí a ṣe ń trade. Fresh batch máa bẹ̀rẹ̀ ní 13th of August. Fresh batch 13th of August. Ẹ fẹ́ bẹ̀rẹ̀ ní àti ìbẹ̀rẹ̀. What is Forex? Kí ni crypto? Kí ni commodity? Kí ni index? Ẹ fẹ́ bẹ̀rẹ̀ from scratch, from beginning. Fresh batch August ni, August 13. So ẹ̀yin tẹ́ bá ní interest, tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ mọ kíní, ẹ fẹ́ máa fi ṣe ọ̀nà míì tí ẹ máa fi mú wọlé, ẹ kàn sí wa ní orí nọ́mbà tí ẹ ń wò ní orí àwòrán yín, ní orí screen yín. Ẹ chat wa ní o, WhatsApp tàbí Telegram ní o. Ẹ chat ni, ẹ chat wa ni. So ní orí GU, market ṣe kí ni, ó sì ń tẹ̀síwájú lọ sí ìsàlẹ̀. Torí sọ̀rọ̀ ta ní báyìí sọ fún wa pé lower high equal lows, a sweep bí ni. Kí la ní bí? Lower high. Kí la ní bí? Equal low, EQL. Ẹ sọ pé EQL. Gbogbo ẹ jẹ́ ká type EQL. Online wà, bẹ́ẹ̀ ni online training wà fún àdójẹ́ pé a sí nílùú Ìbàdàn. Online wà, online kódà gan àwọn tó wà nílùú Ìbàdàn gan wọ́n fẹ́ràn online. Ṣẹ́túrí kí la níbí náà? Lower high. Ṣẹ́rí, ó yá fún wa ní lower low, kò fún wa. Ṣẹ́rí, ní àti bí nìkan ti wọ́ wá o. Àti abẹ́ǹbì nìkan ti wọ́ wá. Torí yẹ kó fún wa ní lower low, kò fún wa ní lower low. Tá bá lọ sí ẹ̀yìn ń bí, ẹ máa rí pé a break low bí. By break low bí, kí la ní? A ní lower low. Ṣẹ́rí, a ní abẹ́ tó jìn ju ti àtẹ̀yìnwá lọ. Ṣẹ́rí ní apá bí à ń rí higher low, higher low, higher low. A ní higher low, a ní higher low tí ó fèlì ń bí. Ibi ni first market rotor shift. Àwa ní kí ni change of character ń bí. Ó break wá, a ní lower low. Ọjà ṣe kí ni? Ó lọ ṣe lower high. Ó yẹ kó wá ṣe kí ni? Ó yẹ kó fún wa ní lower low, kò fún wa lower low. Ó fún wa ní kí ni? Equal lows. Tó ń sọ fún wa pé àwọn tí wọ́n tà wọ́n ní agbára láyè tàn sí ìsàlẹ̀. Ẹ ṣé Mr. Hamidu.
fẹ́yìn tẹ́ ń béèrè pé ẹ fẹ́ join class wa ẹ chat wa ní orí WhatsApp tàbí Telegram. Live market analysis ni à ń ṣe ní bíbí, kò ń ṣe ìbéèrè fún enrollment. Tẹ́ bá ní ìbéèrè kí ìbéèrè, ìtorí ẹ̀dá ṣe fi phone number wa sí ojú screen wa, ẹ screenshot tàbí kẹ̀kọ́ nọ́mbà yẹn sílẹ̀, kẹ́ chat wa ní orí WhatsApp tàbí Telegram, ẹ ṣe. So ó yẹ ká tẹ̀síwájú fún equal low sí ni, ó yẹ ká tẹ̀síwájú fún lower low ni, ṣùgbọ́n a lọ ní equal low tí ó ń sọ fún wa pé àwọn tí wọ́n tà wọ́n ti ń dínkù ní agbára wọn ti ń dínkù. Ṣé wá rí ọjà tó wá lọ, ó lọ ṣe kí ni, ó tún wá lọ fún wa ní kí ni lower high. Ó dá o, ó ti fún wa ní lower high. Ó yá ìkan tí ò lè ṣe ń bí, ó fẹ́ ní bí láti fún wa ní lower low. Ó yá wá tẹ̀síwájú kó wá ṣe kí ni, kó wá proof pé o sì ní agbára. Ó yẹ kó jà ṣe kí ni, kó wá fún wa lower low, ṣùgbọ́n kí ló tún ṣe, kò tún lọ sísàlẹ̀ fún wa ní agbára. Kí ló tún lọ ṣe, tó lọ fún wa ní higher low. So ọjà ti ń pàrokò fún wa wípé àwọn tí wọ́n rà wọ́n ti ń wọlé díẹ̀, ṣùgbọ́n wọn ò wọlé pẹ̀lú gbogbo agbára tán. Wọ́n rà ń wọlé díẹ̀, wọ́n rà ń gba ìjọba díẹ̀, wọ́n ṣe ní kíákíá mọ́sá pé pàápàá, wọ́n rà ń ṣe díẹ̀ ni. Ṣé rí, wọn ò fẹ́ wọlé tán nígbà kan, a tún wá ní kí ni higher low. So ìdínà tá a ní báyìí ni wípé a ní kí ni, a ní trendline kan tó yẹ pé ó sì ń ṣokùnfà ìdí tí àwọn tí wọ́n fẹ́ rà tí wọ́n lè fi gbé ọjà yìí lọ sí òkè pẹ̀lú agbára tí ó pọ̀. So kó tá a máa ṣe báyìí ni pé àwọn tó yẹ pé a ti ń wá pé a fẹ́ trade kìíní yìí, ṣe rí níbí báyìí a lè wọlé. Tá a bá ń wọlé ń bí a mọ̀kọ́ tí à ń ṣe nípa technical, a lè wọlé ń bí. Number 1 trendline yìí. Number 2 a ti ń súnmọ́ high kan ń bí. Ó ṣeé ṣe kí a ní buy side liquidity ní apá òkè kó trap wa, bẹ́ẹ̀ ni a lè wọlé mẹ́ẹ̀. A kì í rà ní òkè, ìsàlẹ̀ ni a ti máa ń ṣe rírà. Tọ́jà bá wá sí irú ìsàlẹ̀, apá ìsàlẹ̀, àwọn apá ìsàlẹ̀ láti máa ń ṣe rírà, ṣùgbọ́n ní apá òkè títà ni ó máa bẹ́ẹ̀ ń jẹyọ. So àwọn tó máa ti lọ ń rà ní apá òkè, ó ṣe ṣe kán ṣe kí ni, kán lò wọ́n fún buy side liquidity tí a ń pè ní buy side liquidity, BSL ní buy side liquidity. Túmọ̀ sí pé wọ́n máa lò wọ́n gẹ́gẹ́ bí ẹni tí ó gbẹ̀yìn, àwọn tí ó gbẹ̀yìn fún títà nínú ọjà, àwọn tí ó gbẹ̀yìn fún rírà nínú ọjà. Ìyẹn ni buy side liquidity o. Ṣẹ̀rí, ìyẹn ni buy side liquidity. So a ṣì ń wò kí ni ìjà fẹ́ ṣe. Ó dìgbà tá a bá tó rí àmì ìdánilójú wípé kí o market break lọ, ó bí a tó wá mú bí náà, ó tún ṣe kí ni, ó tún wá break ẹ̀ lọ, àṣọ pé yes àti push. Then a lè wá lọ Fibonacci wa ká wá ní òkè o, ní àti abẹ́ ń bí o, a fẹ́ fà lọ sí òkè o, a fẹ́ àwògbó òkè o, tí market bá retrace padà wá o, a fẹ́ wo 0.5 àbí 0.6 wa àbí premium wa, ká wá ṣe kí ni, ká máa lọ sí òkè. So ọ̀nà tá a tún lè gbà ní. So for now, ohunkóhù tá a bá tiẹ̀ máa rí ní orí lower chart, ká wà very careful fáwọn kan tó wà ń bí àti kan tó wà ń bí. Ṣòye wà bẹ́yẹn, ìyẹn ní orí GU. So ẹ ká sáré lọ wo EU tí wọ́n tún béèrè ní orí YouTube. Orí YouTube nìkan wọ́n ti ń béèrè instrument o. Àwa tá wà ní TikTok a béèrè o, a béèrè kó ta fẹ́ analyze o. Tá bá lọ wo euro náà, tá bá wo euro, ṣe rí euro, ṣe rí ìyẹn tí ẹ̀ ń respect trendline dáadáa. Ṣe rí ní apá ibi ẹ̀rí, a ní the first touch. Ṣe rí bí higher high ní bí o, òkè tó ga ju òkè tàtẹ̀yìnwá lọ, ẹ máa rí bí. Ṣe rí pé ó fọ́ bíbí, ó fọ́ lọ. Ṣe rí higher high náà ní bí o. Ṣe rí pé bá ṣe ń fọ́ lọ, bá ṣe ń lọ. Ṣe rí higher low. Ṣe rí ọjà fọ́ gbogbo lóyè ń bí, kò tí ẹ̀ fọ́ jìnnà dáadáa. Kí la ní bí? A ní kí ni lower high. Ṣe rí kí la tún ní bí náà? A ní kí ni lower high. Ṣe rí wọ́n sọ fún wa pé ọjà ń tà lọ sísàlẹ̀. Kí la tún rí? A rí kí ni lower high. Kí la tún ní bí náà? A ní kí ni lower high. Kí la tún ní bí náà? A ní kí ni lower high. Ṣe rí a nílò indicator ń bí láti mọ ibi tí ọjà ń lọ. Kí la tún wá ní ẹ̀yìn apá ìsàlẹ̀? Break of structure fún lower low. Ṣé a rí bí kí la rí? A rí lower low tí ó gbẹ̀yìn bí. Lower low tí ó gbẹ̀yìn bí ní. Ṣé rí lẹ́yìn ta ní lower low tí ó gbẹ̀yìn ìsàlẹ̀ ń bí, a tún wá lọ ní kí ni lower high ń bí. A ti ní lower high ń bí. Kí ló yẹ kó ṣẹlẹ̀? Kọjá ṣe kí ni, bó ṣe ń bọ̀ kó break bí kó fún wa ní lower low, bọ̀ kí ló ṣe kí ni, ọjà fún wa ní kí ni higher low níbí. Ṣé rí a ti ń rí kan tó yàtọ̀ o, a ti ń rí ìyàtọ̀ o. A rí higher low nínú market yìí rí o, a ti ń rí kan tó yàtọ̀ o.
a ti ń rí kan tó ń yàtọ̀ o ṣe rí bẹ́ẹ̀ yẹn. So now ibi tá a fẹ́ wá ṣàkíyèsí ẹ̀ nínú ọjà ní pé òkè o a ti rí nǹkan tí ó yàtọ̀ ní apá ìsàlẹ̀ tí ó yàtọ̀ sí kan tó yẹ pé a ti ń rí bọ̀ ní apá òkè. Now níbí ni lower low wa tí ó gbẹ̀yìn ìyẹn lower low LL wa, níbí ni higher low wa higher low ní, níbí ni lower high wa lower high ṣẹ́rí lower high wa ní ṣẹ́rí. Kí ló tún wá ṣẹlẹ̀ ní first thing number one níbi tá a fi hash yìí sí, a rí kan tó yàtọ̀ ní ọjà yìí níbí ìyẹn ni hash number one wà ní. Ọjà tó wá follow high tó wà ń bí ìyẹn ni kí ni hash number two wa hash number two wà ní ṣẹ́rí. Ṣẹ́rí báyìí pé a ti ní nǹkan tó rí belé yìí bó ṣe ń bọ̀ ní bọ̀ àwa rí nǹkan tó rí belé yìí a ti fọ́ bí ibi ti fún wa ní ayálò. Ṣẹ́rí pé nǹkan ti ń yàtọ̀ tá bá fọ́ bí báyìí a ti rí kí ni a ti ní change of character. Níbi báyìí a ti ní ayálò, níbi a ti ní market structure shift. Structure ló shift kò sọ fún wa pé trend ti change. Níbi a ti máa wá ní nǹkan tá ń pè ní choke ṣẹ́rí, níbi a ti máa rí choke. So now eléyìí sọ fún wa pé àwọn tí wọ́n ta agbára wọn ti ń dínkù nínú ọjà. Láìpẹ́ lájìnà ó ṣeéṣe kí àwọn tí wọ́n rà wọ́n ṣe kí ni kí wọ́n gba ọjà yìí kúrò ní ọwọ́ àwọn tí wọ́n ń tà. But a ti rí confirmation wípé kákan máa jumping bí a ti rí confirmation. Now níbo la ti máa rí confirmation nǹkan tá a fẹ́ sọ bí ni. Now ṣẹ́rí option méjì ni ó wà. Option one ni wípé kí market lọ fọ́ bíbí kó lọ kó padà wá fún higher low wa ká lè continue, ìyẹn option one nìyẹn. Option two ni pé òkè kí market kó ṣe kí ni kí ó fail kó padà wá kó lo bíbí as trend line liquidity kó padà wá sí ìsàlẹ̀ kó try bí wò tó di pé ó máa padà jáde. Tó bá ṣerú kan belé yes àwọn short pattern trader wọ́n lè wọlé kán fi stop wọn sí apá ìsàlẹ̀ ń bí, ìyẹn ọ̀nà ẹlẹ́kejì. Now ọ̀nà ẹlẹ́kẹta ni pé òkè kí market kó ṣe kí ni kó break trend line yìí kó tàn àwọn èèyàn jẹ kó lọ lo supply bí kó ṣe kí ni kó lo as external range liquidity kó ṣe kí ni kó dẹ̀ ló padà wá sí ìsàlẹ̀. So ẹlẹ́kẹta nìyẹn. Tàbí ọ̀nà ẹlẹ́kẹrin ni pé òkè kó lo bí as external liquidity kó lù padà abẹ́lé kó dẹ̀ ṣe bounce up padà ṣẹ́rí. So ọ̀nà mẹ́rin tí kíní lè gbà ní. So àwa là á máa wò kan tí ọjà ń sọ bóyá ilé tó fẹ́ lò ní ọ̀nà mẹ́rin. Tí ẹ bá gbàgbé mo ní aláwọ̀kọ́ number one kó break lọ kó padà wá retest kó continue lọ, ìyẹn number one. Number two kó ṣe kí ni kó lo bí as liquidity kó padà wá kó retest ibi kó fire up lọ. Mo ní number three kó lo bí as liquidity kó ṣe kí ni kó padà wá sí ìsàlẹ̀. Number four tẹ́ bá rántí mo ní òkè kó lo bí as liquidity kó ṣe kí ni kó padà wá. So ẹ ká ṣàkíyèsí sùkọ́ tí ẹ̀mọ̀ sọ báyìí ni pé ṣẹ́rí níbí báyìí fáwọn tó bá fẹ́ tà wọ́n gbọ́dọ̀ wà kẹ́fù torí ayálò tó wà ní apá ìsàlẹ̀. So nínú ọjà tá à ń rí ayálò ó léwu láti máa ṣe títà torí nǹkan tó ṣẹlẹ̀ ń bí number one ó ti ń pàrokò fún wa. Ṣẹ́túrì kan tó wá ṣẹlẹ̀ ń bí number two ó ti sọ fún wa pé ìwọ tó bá ń sọ ipò fẹ́ tà ní ọjà yìí ṣọ́ra ẹ fọpọlọ sí, kò ṣàsìkò tó yẹ kó máa tí ẹ̀ bẹ̀ta lọ size ní, kò ṣàsìkò tó yẹ kó máa fi lọ size ńlá sí ní torí ó lè tà díẹ̀ wá kó boom padà bẹ́ẹ̀ ni. So ẹ wà careful. So kọ́ tá à ń rí ní orí euro USD òní. So ẹ ká lọ wo currency pair mi táwọn èèyàn ní pé ká gbé yẹ̀wò. So AUD New Zealand yẹn ti confam o fún àdójẹ́ pé a ṣì ń dúró kí n sọ fún wa pé ẹ wọlé mo sọ́rí èmi ti wọ bẹ̀ ò torí mo ṣe analysis yẹn fún wa. Ara ìdí tá fi ń wá sí livestream ni pé ká máa wò kan tí ó ń ṣẹlẹ̀
so that a lè máa kọ sílẹ̀, a lè máa fọkàn bá lọ, kò ń ṣe pé gbogbo àmà máa sọ fún yín pé yá mo ti wọlé bí mo ti wọlé ń bẹ̀ yẹn rárá o. Day chart entry ṣẹ́rí news náà tí ó jáde employment change unemployment rate tí ó jáde ní orílẹ̀-èdè New Zealand ó wà lára kó tó yẹ kí market kó tún lọ boom gidi gan. So news kan jáde ní òru èní, so news yẹn jáde, tẹ́ bá wo news yẹn òní news yẹn tá bá wo ó favour employment change 0.5, àwọn tí wọ́n fẹ́ change iṣẹ́ tí wọ́n wá iṣẹ́ ó pọ̀, àwọn tí wọ́n rí iṣẹ́ tí wọ́n change iṣẹ́ wọ́n pọ̀, túmọ̀ sí pé iṣẹ́ wà. Ó tún wá ní pé àwọn tó yẹ pé wọ́n rí iṣẹ́ wọ́n tún pọ̀, unemployment rate àwọn tí ò rí iṣẹ́ wọ́n tún pọ̀, àwọn tí wọ́n wá iṣẹ́ wọ́n tí wọ́n rí iṣẹ́ wọ́n pọ̀ ju forecast lọ, àwọn tí ò tún rí iṣẹ́ wọ́n tún pọ̀ ju forecast lọ. So ó wà mixed, ó wà mixed. Nírú kan belé yìí àwo technical ń sọ gẹ́gẹ́ bí kọ̀tà yìí ní orí technical láti wà ní support. So support concept ní market dé support, a dẹ̀ rí bullish outside bar la fi ṣe rírà, a wọlé pẹ̀lú position size wa, a pín position wa sọ́nà méjì torí pé bullish outside bar sọ fún wa pé kò gbó dáadáa bí bullish engulfing, ṣùgbọ́n a lè lò, ṣùgbọ́n ká ṣọ́ra wa tàbí ká wọlé pẹ̀lú ẹsẹ̀ ká má fi gbogbo ara wọlé tán. So bí ó ṣe wà nìyẹn. So bí market ṣe move lónìí, so níbo ni mò ń target as my exit, gẹ́gẹ́ bí exit mi tí mo bá wọlé níbí, exit mi sọ fún mi pé okay level bí as my TP1 ìyẹn 4:1 ratio setup, then apá òkè ń bí this 6:1 ratio ìyẹn TP2, apá òkè ń bí 7.5:1 ratio ìyẹn TP3. So now tẹ́ bá wò level tí ó wà ń bí ní first TP1 mi, level tí ó wà ń bí ní TP2, level apá òkè ń bí ní TP3. So yẹn sọ fún mi pé swing trading ní swing trading concept ó ní swing trading concept ní. So how many pips ni à ń risk? That is 38 to 40 pips. 38 to 40 pips ni èmi wọ̀n, normally 40 pips mú wọ̀n, 40 pips ni. So ní àti bẹ̀yẹn CBB TP1 that is 4:1 ratio TP1, CB that is 6:1 ratio TP2, sí òkè ń bí that is 3:1 ratio, that is 7.5:1 ratio. So ẹ wá imagine wípé èèyàn tó ṣe sùúrù tó make 5:1 ratio tàbí 4 tàbí 7.5, irú ẹni tó make 7.5:1 ratio tó a máa lose 7.5:1 ratio tó ní ní èrè padà, ìyẹn túmọ̀ sí pé ó ní láti ṣí trade bí ìgbà méje. Ìyẹn túmọ̀ sí pé tí loss ẹ̀ bá wà constant o, kò ṣe ẹni tó yẹ pé ó ń jump from one position set to another o. Tó bá jẹ́ pé 50 ló fẹ́ máa lo 50 yẹn lọ bẹ́ẹ̀ kó wà steady. Tó bá jẹ́ pé 100 ni máa lò lọ bẹ́ẹ̀ kí ó wà steady. Tó bá jẹ́ pé 200 ni máa lò lọ bẹ́ẹ̀ kí ó wà steady. Tó bá jẹ́ pé 1000 ni máa lò lọ bẹ́ẹ̀ kó ṣe pé ní 1000 ọ̀la 2000 ọ̀túnla 3000 ìjọ tó tẹ̀lé 500. No, kò rí bẹ́ẹ̀, kò ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń trade. Risk ẹ gbọ́dọ̀ wà constant k ṣẹ́rí. So àwọn tó yẹ pé àti ìmọ̀ bí wọ́n ṣe ń trade, ẹ wọlé fún training o. Tẹ́ ẹ tí mọ̀ bí wọ́n ṣe manage risk, ẹ wọlé fún training o, ẹ wọlé fún training o. So kọ́ta rí ní orí ṣẹ́rí. So around wo market kó máa lọ, and then náà a ní level kan ní apá òkè rí ẹ pé ó ṣeéṣe kí ọjà lò, ìyẹn ní around the beat ẹ bá wò dáadáa. Ṣe yí 4 hour chart yẹn a ní supply kan bí tó yẹ pé àwọn kan pè ní FVG. Tẹ́ bá lọ sí orí day chart, ṣe rí day chart, ìdí tí mo fi sọ pé òkè o máa lo bíbí gẹ́gẹ́ bí fún bí 4:1 ratio mi TP1 ní, torí ó ṣeéṣe kí market retrace níbẹ̀ yẹn TP1 nìyẹn. So mo àdáàbòbò 2:1 ratio nínú 4. ẹni tó bá wù lè jáde, but ó depend market bá ṣe react. Àbá tún lọ sápá kìí tá bá dé 6 àti dáàbòbò kíni àdáàbòbò 3 nínú ẹ̀ tí tá máa fi débi tá à ń lọ tá à fi jáde. So bí ó ṣe wà nìyẹn. Okay, so ṣàtún ní currency pair míì tí ẹ fẹ́ kí agbéyẹ̀wò, ẹ̀yin tó jẹ́ pé ẹ wà ní live stream tó jẹ́ pé ẹ̀ ń wò wá, tó bẹ́ẹ̀ tẹ́ bá ní currency pair tẹ́ fẹ́ ká gbéyẹ̀wò, bóyá ẹ wò pé market kan dẹ̀ wà tó jẹ́ pé mò ń wò ó dẹ̀ máa ṣe kíni, ó dẹ̀ máa move o,
ẹ ká gbé yẹ̀wò, ẹ jẹ́ kí a wò ó, ẹ jẹ́ kí a wò ó, ẹ jẹ́ ká tú yẹ̀wò, ẹ jẹ́ ká wò ó, ẹ ká gbé yẹ̀wò. So ẹ jọ ẹ comment tẹ́ bá ní market jẹ́ pé ẹ fẹ́ ká gbé yẹ̀wò nínú live stream yìí. Bẹ́ẹ̀ ni a ṣe níbi 10 minutes to go, a ṣe níbi 10 minutes, ìṣẹ́jú bíi 10 láti lọ. So update tí mo fún yín ní orí AUD New Zealand, ẹ máa rí pé market yìí a ti ń ṣọ ní àti bí ọjọ́ mélòó kan, àti bí last week ni a ti ń ṣọ, àti bí last week ni ọjọ́ Thursday mo ní pé kò sí confirmation, Thursday jáde ní òru èní mọ́jú ṣẹ́rí. So kò ṣe gbogbo àwọn máa sọ fún yín pé ó yá ẹ wọlé, ó yá ẹ tẹ̀lé, rárá o, kò ṣe gbogbo ìgbà ni. So wọn kì í bẹ̀yàn láti make owó, wọn kì í bẹ̀yàn láti make owó o, wọn kì í bẹ̀yàn o. So AUD New Zealand, so mo ti position ara mi síbẹ̀. So lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ báyìí, tá bá wòye pips value tí ó ti wọlé, that is 55 to 58 pips. Bẹ́ẹ̀ ni, so bí ó ṣe wà nìyẹn. So after today a break even because à ń lọ sí òkè ni a break even. Tẹ́ni bá ti parí a break even. Tó bá tún dá before 2-3 days a defend àwọn èrè kọ̀ọ̀kan. So tá a máa fílẹ̀ fún dada next week, ó depend lórí kan tí market bá sọ. So market ló máa fún wa ní decision bóyá ká fílẹ̀ dá next week tàbí ká jáde, tàbí bóyá máa fílẹ̀ fún 3 weeks. So tó bá ṣe ń lọ update a máa jáde. But for now mo sọ nípa ẹ̀ ní live stream wa, so mo dẹ̀ ṣàlàyé fún wa kan tá à ń wá. So ẹ̀yin tẹ́ bá ti gbàgbé padà kẹ́ lọ wo live stream yẹn. So kò ṣe gbogbo àwọn máa sọ fún yín pé mo ti wọlé, mo ti jáde. Ìdí tí mo fi ní pé ká máa attend the live stream yìí ni so a lè máa rí fún ara wa. Ọ̀nà tá a tún lè gbà láti learn ní, kò ṣe kí n kàn máa sọ fún yín pé ẹ wọlé níbì kan, stop loss ibì kan, TP ibì kan, TP1, TP2, ẹ lè learn. But tí máa fi hàn yẹn live, ìkan báyìí tá bá ti rí, ìkan báyìí tá bá ti rí, ìkan báyìí tá bá ti rí, okay báyìí mo ti wọlé, ọwọ́ yín ló wá kù sí. So fáwọn tó wá sọ pé ṣé àwọn lè padà wọlé, ẹ lè wọlé lápá òkè níbí because ẹ bá wo candlestick daily chart ẹ máa rí orí range, because ó ní nǹkan tá ń pè ní range, daily range candle AUD New Zealand. Ẹ wo range, ìyẹn túmọ̀ sí pé àwọn candlestick tó máa ń gùn dáadáa nínú market yìí, kí ni range wọn fún àpẹẹrẹ. Tẹ́ bá wo market yìí ní àti bíbí, ní àti bíbí, tẹ́ bá wo sí bíbí, ẹ ká wo àwọn candlestick tó yẹ pé ó gùn dáadáa, ká wo iye pips tí wọ́n measure. Tẹ́ bá wo eléyìí sí òkè ń bí, kí ló measure 93 pips. Tẹ́ bá wo eléyìí tí ó wà ní apá òkè ń bí, bullish yẹn ni mò ń sọ o, lọ sí apá òkè 81 pips. Now ṣẹ́rí àwọn sẹ́ẹ̀lì wọ́n ṣẹ́rí sẹ́ẹ̀lì máa ń fast ju rírà, torí pé ó nira láti lọ sí òkè ṣùgbọ́n rọrùn láti jábọ́. Bí ọ̀rọ̀ ilé ayé ṣe rí nìyẹn. Kí ni mo sọ? Ó nira láti lọ sí òkè ṣùgbọ́n rọrùn láti jábọ́ sísàlẹ̀. That is life. Tó bá fẹ́ lọ sí òkè, tó bá fẹ́ lọ sí òkè, wàá ṣiṣẹ́, wàá làágùn, kò easy láti lọ sí òkè. But tó bá fẹ́ jábọ́, òun ni ó rọrùn jù. So òun lẹ́sẹ̀ máa rí pé tí ọjà bá ti ń sell, ó máa ń fast. Àti ẹ̀ ní àwọn trader mi tó jẹ́ pé sellers ni wọ́n máa ń ṣe ti wọn, because ẹ máa rí pé tọ́jà bá ń lọ sókè ó máa ń rọra rìn ni, but tó bá ń bọ̀ zoom ó ti crash, ó ti parẹ́. So tá bá fẹ́ wo range àwọn bearish candlestick ní inú market yìí, ṣe rí lè tó wà níbí news ni, àwọn normal range ni, ẹ ká wo rí lè tó wà níbí báyìí. Normal range tó wà fún sell níbí is 120 115. Ẹ ká wo eléyìí tó wà níbí, níwo ti news o, torí news yẹn yàtọ̀, kò ṣe technical. Eléyìí báyìí bí 90 ni. Ṣé o tẹ́ bá rí àwọn bullish candlestick tá nínú market yìí, tá bá wo range average range ní kò tá ń pè ní average range is around bí 90 to 100, maximum ní 120 130, ìyẹn fún daily candlestick. Now tá bá wo candlestick tó wà níbí, tá bá wo ní àti low ẹ̀ lọ síbi tó ti dé ní èní, ó ti súnmọ́ bí 80. Now nínú 100 sí 80, káwá sọ pé a fẹ́ máa wọlé ní 80, ẹ rí pé market yẹn ti gùn jù, ó ti lọ far. So possibility wà pé tó jẹ́ pé market lè parí sí 80 kẹ́ wá lọ break even, ọ̀la market lè retrace láti ṣe kí ni kó tún continue. So nǹkan tá ń pè ní range ni candlestick range. So ẹ ní láti mọ nǹkan tá ń pè ní candlestick range. Candlestick range, àwọn tó sọ pé you are trading on which time frame, swing trader and position trader ni èmi. So mostly 4 hour daily ni. Ẹ máa rí pé ṣáàtì mi, ìdí tí mo fi ṣe ṣáàtì mi sí 1 hour ni pé tẹ́ bá wo lowest time frame mi níbí is 1 hour. 1 hour yẹn wà fún àwọn tó jẹ́ pé wọ́n máa attend the classes mi, tàbí àwọn tó jẹ́ ẹ̀yin tó jẹ́ pé mo ṣe analysis fún báyìí, torí àwọn míì scalper ni wọ́n, day trading nìyí. So tẹ́ bá jẹ́ scalper, tẹ́ bá jẹ́ day trader, ẹ lè yọ 1 hour kúrò ní ṣáàtì yín. So ìdí tí mo fi 1 hour ní sí nìyẹn. So 1 hour yẹn ò wà fún èmi,
but fún àwọn student mi ni tó jẹ́ wípé scalper tàbí day trader ni wọ́n, but èmi fúnra mi o 4 hour chart lọ sí òkè lèmi monitor, mi ò fẹ́ ariwo. Anything tí n bá ti fẹ́ wò tí n bá ti lè rí ní monthly, weekly, day and 4 hour kí n gbàgbé ẹ̀ nìyẹn, kò sọ̀rọ̀ ńbẹ̀. So mi ò ní kẹ́ copy mi o, nǹkan tó iṣẹ́ fún èmi nìyẹn. So ẹ̀yin ẹ lọ wá kan tó máa iṣẹ́ fún yín. Go and find what will work for you. Don't copy me. If you copy me, if it works for you, fine. If it doesn't work for you, go and find what works for you. But I will show you what works for me. So it is now your own responsibility to find out what will work for you. So bí ó ṣe wà nìyẹn. So mi ò ní kẹ́ copy mi. And that is why ní trading, the best way ta lè fi learn trading ni pé ká fúnra wa find nǹkan tó máa work fún wa. Ní trading kò ń ṣe copy and paste. Tí o bá ní o fẹ́ copy èèyàn tí ò ń copy o ò mọ mindset tàbí àwọn experiences tó ti ní nípa kan tí ó ń lò. So tí o bá ní experience yẹn ó lè má work fún ẹ. Bóyá ìgbà tí ó wọlé ó ti mọ̀ pé market yìí tó bá retrace ó ti gbáradì. Ìwọ tí o dẹ̀ ní experience pé kí market máa retrace gan-an tàbí ìwọ tó yẹ pé o ò ní strain mind àti lọ fi trade lẹ̀ kí o lọ sùn. So that is it. So rẹ̀ mi báyìí tí máa fi trade mi lẹ̀ mo máa sùn bí baby ni, mo máa sùn dáadáa ni, mi ò tẹ̀ ní lálàá, kò ní sí sleepless night, mo máa sùn dáadáa ni. Tí máa tún jí láàárọ̀ gan-an mo tún ṣe máa ṣe morning exercise, máa ṣe àwọn morning activity tó yẹ kí n ṣe ní tó lọ wo chart mi. Bẹ́ẹ̀ lómi títí lè máa fi mọ́ kò lè sùn. So you have to find out what works best for you. So you can't copy in trading, but you can just choose experience of others to also build or gather your own experience. Okay? So bí ó ṣe wà nìyẹn. So trading is not based on copying someone. No, you don't copy, you understand. Nǹkan tí trading jẹ́ nìyẹn. Èèyàn lè copy in trading kó wà successful, èèyàn máa understand ni. So bí ó ṣe wà nìyẹn. So based on that, AUD New Zealand ó ṣì ń lọ, is going successfully. So bí ó ṣe wà nìyẹn. Now àwọn tó jẹ́ pé wọ́n miss ẹ̀ tí market bá lè ṣe retracement because a ti take àwọn structure jáde. Tẹ́ bá wo 4 hour chart tiwa, this is our market structure shift. Market structure shift tiwa ó ní ṣẹ́rí number 1 nìyẹn. Kí la tún níbí a ti ní change of character ní orí 4 hour chart. So tí market bá lè retrace padà wá dẹ̀ fún continuation, that is a possibility. Now irinṣẹ́ ta máa lò ní pé Fibonacci wa ní àti low tí ó wà ń bí ká fà lọ síbi tí market bá ti ń retrace. Fún àpẹẹrẹ tí market bá lọ ń retrace níbi level tí ó wà ń bí bí a bí ní market dé tó ti wá ń retrace bọ̀ ní ìsàlẹ̀, a lè wá lo Fibonacci wa pé òkè o ní àti low bí ló wà ló ń bí ká gbé síbi tó ti ń retrace báyìí, a rò pé òkè o àwọn golden number, premium level, average level, a lè wá máa wá bí market máa react ká lò pé òkè market fẹ́ react bí ká ṣe kí ni ká lọ long ká lọ sí òkè. So bí ó ṣe wà nìyẹn. So tá bá lọ Fibonacci ní market báyìí àwọn ibi tèmi rí pé ó ṣe kí market react ní apá bíbí. Tẹ́ bá wá apá bíbá ẹ máa rí pé ìyẹn ni market structural shift a ní níbí. And then àdó yẹ pé a ti mọ FVG, ẹ máa rí pé a ní FVG ní àárín bí náà. Tẹ́ bá wo bíbí báyìí sí apá òkè ń bẹ máa rí pé a ní FVG. So ó likely kí market ṣe kí ni kó retrace sínú FVG yìí. Ìtumọ̀ sí pé market lè ṣe retracement sínú FVG yìí kó push padà because tá bá wo FVG náà ló break market structure tó wà ń bí. Lẹ́yìn yẹn market náà ṣe kí ni ó break structure tó wà ń bí ṣẹ́rí. So FVG yẹn market máa fẹ́ lò. So àwa tá à ń sọ wípé a ti miss ẹ̀ mẹ́ntò ẹ̀dẹ̀ sọ fún wa kò ṣùgbọ́n àwọn sọ fún yín o, not every time o. Tí má ti ṣàlàyé fún wa nǹkan tí mò ń ro pọ̀, nǹkan tó wà lórí pọ̀. Bí mo ṣe ń ro ti àwọn student náà mò ń ro tara mi fúnra mi náà ni mò ń ro ti family náà ni mò ń ro other businesses. So it's not only trading, ní business tí mo ní tàbí ọ̀nà tó yẹ pé mò ń gbé láti make owó, different a lot of business both local and international. So yín bẹ́ẹ̀ so you don't expect pé every time màmá sọ pé ó yá this that tí má ti ṣe live stream àwọn nǹkan tí má ti sọ ẹ fọkàn sí. So live stream tá à ń ṣe bí kò wà fún for fun. Òun lẹ́sìn máa rí pé nígbà míì mi ò ní wá live stream. Màá dẹ̀ sọ fún yín pé Monday to Friday ni o, but nígbà míì máa rí pé mi ò ní irú àná báyìí mi ò wá. Ìdí ni pé mi ò tí ì rí kan tó wà tó jọjú nu market. Tí n bá rí kan tó jọjú nu market kí n fẹ́ máa ṣe nu market. Yes now kò sí reason now. Tí n bá rí kan tó wà important nu market kí ni mo fẹ́ máa ṣe nu market. There is no reason for me to come to the market. Ó dọjọ́ tí máa ti di pé kankan báyìí ṣẹlẹ̀ tó wà high probability trade tàbí mo rí pé kan tó wà very important màá wá àásọ. So there is no reason for me to show up here every day. Tèmi bá wá síbí every day mo make owó. Tí n bá wá síbí every day kò affect mi náà. So tí n bá dẹ̀ wá náà I'm making my money. So
but tí má ti wá ẹ máa take note, ẹ máa pay attention, kẹ máa wà alert, kẹ máa fọkàn máa bá mi lọ. It's not just a cinema, kò ń ṣe fíìmù làwọ̀ nbí. So bí ó ṣe wà nìyẹn. Tẹ́ bá rántí bí last week sẹ́yìn mo ní pé a ní IFVG kan bí tó yẹ pé mo ní this IFVG bí mo ní pé a fẹ́ dúró fún confirmation. Ìgbà tí market débẹ̀ mo fún wa update pé market débẹ̀ o àti the confirmation o. Ìgbà tó yàtọ̀ tó di bullish engulfing mo nígbà bullish engulfing yìí o èmi ń tèmi o mi ò lò ó mi ò ní interest. Fẹ́yìn tẹ́ bá fẹ́ já ẹ̀rọ mi ẹ lọ wo àwọn live market analysis tá a ti ṣe sẹ́yìn, ẹ lọ sórí YouTube channel wa kẹ́ lọ wo live market analysis tá a ṣe níbi àwọn ọ̀sẹ̀ sẹ́yìn, ẹ lọ wo ọjọ́ yẹn mi ìrántí ọjọ́ yẹn mọ́ṣá, ẹ lọ wo bí ọjọ́ Thursday kẹ́ lọ wo àwọn live stream tá a ṣe Wednesday Thursday kẹ́ lọ wo mi ò rántí bí a wá sí live lọ́jọ́ Friday bẹ́ẹ̀ ṣá lọ wo Thursday Wednesday ṣá lọ wo ẹ máa rí mo sọ ní pé nǹkan tó jáde bí èmi ò ní interest. Ẹjọ́ àtàbá wo program ní orí TikTok ẹ̀ka double tap ẹ̀ka like ẹ̀ka double tap. Mo ní pé mi ò ní interest nítorí pé mi ò rí kan tó yẹ kí n rí. Àwọn kan sọ pé bullish engulfing mo ní wẹ́ tẹ́yìn bá rí bullish engulfing ẹ lè wọlé but èmi ò wọlé because ṣẹ́rí àwọn èèyàn máa fẹ́ force trade, àwọn èèyàn máa fẹ́ dictate fún market. Ẹ lè dictate fún market. It is not your responsibility as a trader to dictate for the market. Your responsibility as a trader is to listen to what the market is saying. You don't dictate for the market. You listen. But àwọn èèyàn fẹ́ máa fún market ní instruction. O ò lè fún market ní instruction. Wà á tẹ́tí sílẹ̀ fún nǹkan tí market ń sọ ni. So níbi market sọ fún wa pé kò sí confirmation. Àwọn kan dẹ̀ sọ pé no wọ́n wọlé. Now àwọn tí wọ́n wọlé mi sọ wípé bóyá wọn ò mọ̀ nǹkan tí wọ́n ṣe. Èmi náà tí mo wà bí mo sọ wípé pé ìgbà wọn máa ń win no losses náà máa ń wọlé but profit ratio ó gbúdọ̀ ju loss ratio lọ kan tí à ń sọ nìyẹn. Tẹ́ bá wọlé ń bí ó ní nǹkan tẹ́yìn rí tẹ́ fi wọlé mi ò criticize yín but èmi sọ wípé èmi ò rí kan tẹ́mi fẹ́ lò kò confirm sí plan mi. Now ọ̀pọ̀lọpọ̀ wa ni à ń trade tó jẹ́ pé ní plan a kàn máa ń jí ni tákàn ti chart wa tákàn máa tẹ long tákàn máa tẹ gbogbo ẹ̀. Ẹlòmí tó bá ti jí belé bá chat lè rí báyìí á kàn tẹ blue á tẹ red á ṣáà máa tẹ gbẹ tó bá ti rí pé candle ti red báyìí á tún sá wọlé sísàlẹ̀ bá ti gbó ó ṣáà ń lé market kiri. Ṣẹ́rí as a trader o ní láti ní plan pé okay o this week o nǹkan báyìí ni mo fẹ́ ṣe o nǹkan báyìí mo fẹ́ ṣe o tí market bá fún mi nìkan yìí mi ò ní ṣe. So as a trader àwọn èèyàn máa sọ pé trading is this trading is not real pé jìbìtì ni kinní kan kò rí. Àwọn èèyàn fúnra wọn ni wọ́n real. Àwọn èèyàn fúnra wọn ni wọ́n real. Àwọn èèyàn ò rí fún ara wọn, wọ́n rí pẹ̀lú ara wọn. Because tí a bá rí pẹ̀lú ara wa nǹkan tá a sọ pé fẹ́ máa fi make owó ó yẹ ká treat as a business. Ó yẹ ká ní business plan, ká ní exit plan, entrance plan. Tí kan ò bá lọ plan tá a máa lò láti escape, plan tá a máa lò láti wọlé. Ẹlòmíì ó kàn lé ọjà kiri ni kò ní plan. Ẹlòmíì tẹ́ bá béèrè lọ́wọ́ ẹ̀ báyìí pé kí ni plan tí ó ní wíìkì yìí àwọn currency pair wo ni ó ń lé tí ó wà ní orí list ẹ̀ kò sí anything eléyìí ṣe bá láti rí ló máa wọ̀. So láìsí plan á nira fún yín láti go far in trading o. Trading ò kì í ṣe owó jìbìtì. In fact ó ní fídíò kan tó yẹ kí n máa fi ràn yín. Ó ní fídíò kan tó yẹ kí n máa fi fídíò yẹn máa fi ràn yín. Ó ní particular guy kan bọ̀bọ̀ yẹn kìí ṣe handicap. Bọ̀bọ̀ yẹn ọwọ́ apá ẹ̀ àtẹsẹ̀ kò ṣiṣẹ́ ó dẹ̀ ń trade ẹnu ni ó fi move cursor. So wọ́n ti build the cursor yẹn fún irú mouse tí mò ń lò ń bí báyìí tẹ́ ń wò yìí. Ẹ̀yin tẹ́ wà ní YouTube ẹ lè má rí fídíò mi but àwọn tó wà ní TikTok ń wò. Ṣé ní mouse tí ó wà ń bí ẹ mọ̀ pé ọwọ́ ni mo fi move ẹ̀ ní orí table mi or kí n máa lo mouse orí laptop mi. Ṣé ní bọ̀bọ̀ tí mo sọ yìí ọwọ́ ẹ̀ ò ṣiṣẹ́, ọwọ́ ẹ̀ wà paralyzed, ẹsẹ̀ náà wà paralyzed and this guy ojú àtọpọlọ ẹ̀ ń ṣiṣẹ́ orí wheelchair ni ó wà. Bọ̀bọ̀ yìí dẹ̀ ń trade ó dẹ̀ make owó. Kí ló ń lò? Wọ́n ní joysticks ni or something like that tó jẹ́ pé ó ń lò. Now kíní yẹn ni bọ̀bọ̀ yẹn máa fi kíní yẹn ó connect ẹ̀ mọ́ ẹnu ẹ̀. So ẹnu ló fi ń move kíní yẹn tó fi ń analyze tó fi ń lo tó fi ń fa trend line tó fi ń fa support and resistance tó fi ń fa FVG tó fi ń wo gbẹ̀ ẹnu ló fi ń tẹ buy ẹnu ló fi ń tẹ sell. Ẹ má rí màá post video yẹn ní orí YouTube
àbí ní orí TikTok profile àbí Instagram màá ṣáà post ẹ̀ máa rí. bọ̀bọ́ yẹn apá àtẹsẹ̀ ò ṣiṣẹ́, orí wheelchair ni ó wà, ojú àti ọpọlọ nìkan ló ń ṣiṣẹ́, ó dẹ̀ mí, ó dẹ̀ wà focus, ó dẹ̀ ní plan. bọ̀bọ́ yẹn dẹ̀ ń make owó. A dẹ̀ rí ẹlòmíì níwá tó jẹ́ pé gbogbo ara ẹ̀ ló ń ṣiṣẹ́, ó dẹ̀ sì ń ráhùn, ó sì ń complain. So ṣẹ́rí àsìkò àti máa motivate èèyàn wípé kí ó ṣoríire, mi rò bóyá in this century bóyá nídìí yẹn mọ́. So if that kind of guy can be trading tó dẹ̀ make owó, then mélòó wá ni àwọn tó jẹ́ pé ara wa pé. So ẹ ká mú kíní yìí the right way, ẹ ká ní plan, ẹ ká ra ìwé. Èló ni ìwé tí a fẹ́ rà, èló ni ìwé tí a fẹ́ rà, ìwé tí a fẹ́ rà èló ni wọ́n ń tà, èló ni wọ́n ń tà. ṣẹ́rí gbogbo àwọn ìwé tó wà níbí mo fi ń kan plan mi o. ṣẹ́rí ìwé lóríṣiríṣi, àwọn small note wọ̀nyí mo ní lóríṣiríṣi rẹ pé wọ́n pọ̀ daburata ní oríṣiríṣi ni mo ní, tó jẹ́ pé mo máa ń kọ plan mi sí nǹkan tí mo fẹ́ ṣe wíìkì yìí, àwọn nǹkan tí mo ti ṣe, àwọn nǹkan tí mo ṣe tí ó da, àwọn nǹkan tí mo ṣe tí ó da, báwo mo ṣe lè improve, àwọn nǹkan tí mo ń ṣọ́ tí ó click, eléyìí tí ó click, gbogbo ẹ̀ plan, èló mo fẹ́ risk, èló mo fẹ́ bá wọlé, èló mo fẹ́ yọ, èló mo fẹ́ fi sí. ìyẹn ni pé èèyàn tó mọ̀ nǹkan tí ó ń ṣe. bẹ́ẹ̀ lómi luck ni ló máa ń wá. kò sí nǹkan tó jẹ́ luck in trading, kò sí nǹkan tó jẹ́ luck in trading, kò sí luck ní trading. mo dẹ̀ máa sọ fún èèyàn pé kò sí àdúrà in trading, because àwọn kan wà so religious fanatics tó jẹ́ pé wọ́n máa sọ fún yín pé irọ́ ni ṣẹ́rí nínú trading. Religions tàbí ọlọ́run tí ẹ bá ń sìn kò participate nínú trading. mo dẹ̀ máa sọ fún àwọn èèyàn máa sọ pé ṣé atheist ni mí ni, ṣé mi ò mọ ọlọ́run ni, kò sí nǹkan tó ọlọ́run lè ṣe. kò sí trading nínú pé ọlọ́run ò ní interest nínú trading yẹn. the only prayer tí o lè gbà ni pé olúwa o make me become a disciplined trader, olúwa o fún mi lọ́pọlọ àti ìmọ̀ àti òye pípé, olúwa o ọwọ́ mi tí ó máa ń gbọ̀n yìí olúwa bá mi so, olúwa ẹ̀rù tí ó máa ń bà mí olúwa bá mi yọ kúrò, olúwa fún mi ní ojú tí ó máa sharp tó jà má lè máa rí nǹkan tó jẹ́ pé àwọn ẹlòmíì ò rí inú ọjà. àdúrà tí o lè gbà nìyẹn. tó bá ti lè wọlé tó ti tẹ rà tàbí tó ti tẹ buy tó ti tẹ sell, gbàgbé òkú àti ara ẹni o. tó bá ti lè tẹ tó ti lè tẹ mouse ẹ tó tẹ pín, gbàgbé òkú àti ara ẹni yẹn o, òkú àti ara ẹni yẹn. so that is it. so pé o wọlé tó ṣe wá ń gbàdúrà, gbàgbé o kàn waste time ara ẹni. ẹ gbàgbé àwọn content ẹ máa rí kiri pé I enter a trade and I pray and this forget about it o. content ni o. tí o bá ti wọlé tán o ti wọlé tán nìyẹn o. sídà kí o jóná àbí kó jáde ní èrè, wàá gba èrè ọwọ́ ẹ. so the only thing tó lè work ni wípé kó trade kó take as a business, kó wà focus, kó ní plan, kó wà discipline. nǹkan tí o plan yẹn tó kọ sílẹ̀ tí o bá ti rí, kò sí trade náà nìyẹn. tí o bá ti rí plan yẹn wọlé, kò sí pé ẹ̀rù ń bà ẹ́. option méjì ló wà. number one ìsídà kó loss tàbí kó win. tí o bá ní loss, o ti already plan tẹ́lẹ̀ wípé tí n bá wọ trade tí o bá lọ oye báyìí ni mo fẹ́ lose. why tẹ́lẹ̀ wá fi ń bà ẹ́? o ti plan pé okay o ti ń bá wọlé $5 ni o máa loss, o wá wọlé tẹ́lẹ̀ wá ń bà ẹ́. that means pé o plan yẹn, because nǹkan tó bá plan fún o ti wò tẹ́lẹ̀ pé tí n bá wọ trade tí o bá lọ $5 o ti plan already. so tó bá wọlé tí ẹ̀rù bá wá ń bà ẹ́, number one o plan, number two òun ṣe kọjá agbára ẹ lọ, ẹ̀mí ẹ̀ ò gbé kọjá 10, ó wá lọ ń fi 50 sí, definitely ẹ̀rù máa bà ẹ́. so gbogbo eléyìí ni plan. so we need to have a plan in place. èèyàn tí ò bá ní plan, àmọ́ nǹkan tó máa ṣẹlẹ̀, irú ẹni bí a kàn máa rìn kiri ni, a kàn máa parabolate one single spot. òun lẹ́sìn máa rí pẹ́ lómi àgbà tó ti ń trade kò tí ẹ̀ withdraw $10 rí, kó kàn sọ pé èrè ní o. the only withdraw tó máa ń ṣe ni pé bá ti fẹ́ close account ẹ̀. ẹlòmíì àgbà tó ti ń trade kò withdraw èrè rí. the only withdraw tí ó máa ń ṣe ni pé ó fẹ́ close account. owó tí ó kù tí ó ti jóná tó kù, èròrún tí ó kù ni ó fẹ́ withdraw tí ó fẹ́ gbà. ẹlòmíì nìyẹn, ẹlòmíì ò withdraw profit rí. so tó bá fẹ́ withdraw o ní láti wà discipline o, because everything kan ní technical analysis, fundamental analysis, order block, FVG, trend line, support, liquidity, this, demand, supply, chart pattern, kìíní kan, order flow. gbogbo ẹ̀kọ́ ni
in fact strategy kan market kan pẹ̀lú well disciplined mind patience contentment ó ti tó. So aago ara ẹni kí o wò má wo aago aláago sáré. Nǹkan tí o bá ní gẹ́gẹ́ bí capital tí o fi sí jẹ́ kó tẹ́ ẹ lọ́rùn. So bí ó ṣe wà nìyẹn o. So kò ń ṣe every time la máa ṣe sell analysis gbogbo ẹ̀ ó yẹ ká tún máa motivate ara wa náà. So on AUD News and Land ẹ̀yin tẹ́ ti miss ẹ̀. So àtútù fílẹ̀ báyìí o mo ti fílẹ̀ báyìí. Ẹ má tún expect máa tún wá sọ fún yín pé ó yá mo ti wọlé o. Tèmi bá rí tí n bá rí kan tó yẹ kí n rí màá ṣe kí ni màá tún là á mọ́. Because tẹ́ bá wo ní apá ìsàlẹ̀ ta ti wọlé ń bí ṣẹ́rí ẹ̀ market ń bá a sọ̀rọ̀ àwa ni àlà ojú tá a ṣe tiwa ká gbọ́kàn tí market ń sọ. Àwa ni àlà etí ká ṣe ojú wa ká rí kan tí market ń sọ ní orí chart. Tẹ́ bá wo entry tí mo lò ń bí tẹ́ bá lọ sí 1 hour chart ẹ máa rí pé market ti fún wa ní àwọn volume bí tí ò jẹyọ rí. Market fi footprint kan lẹ̀ tí a ń pè ní FVG. Market padà wá sínú FVG ó tún wá ṣe internal range liquidity but báwo lẹ ṣe máa mọ̀ nígbà tó jẹ́ pé ẹ wá ìmọ̀ lọ. Èèyàn tó fẹ́ trade tí ò ní ìmọ̀ tí ò mọ̀ kan tí ó move market tí ò mọ̀ kan tá à ń pè ní pé bìkan wà táwọn èèyàn tó fẹ́ rà bìkan wà táwọn èèyàn tó fẹ́ tà kò mọ̀ báwo rẹ níbẹ̀ ṣe fẹ́ ṣe ìpinnu báwo rẹ níbẹ̀ ṣebí kan tí o bá mọ̀ nù àfi plan. It is what you know ni o máa lò láti lò fún plan yẹn. Yes. So ṣẹ́rí internal range liquidity on the 1 hour chart confirmation 4 hour chart tiwa ṣẹ́rí entry day chart tiwa day chart close ṣẹ́rí entry ó ti already set sílẹ̀ already. Now on the 5th of August Wednesday market close by 10 a.m. by 10 a.m. new day bẹ̀rẹ̀ 10 a.m. the last candlestick by 10 a.m. ṣẹ́rí òní ó lọ́lọ́ take liquidity before the ṣẹ́rí news yẹn jáde ní 11:45 kí ló ṣe ó dẹ̀ bá news yẹn lọ. So ẹ ká tẹ̀síwájú ilé ìtàsán bíi ti tó. Now ẹ̀yin tẹ́ wà nínú live stream yìí admission wà fún August bash fresh bash ẹ máa bẹ̀rẹ̀ ní what is forex ní àti beginning ní àdíyín sí existing class o tàbí ongoing class. We will start from afresh. What is forex? What is crypto? What is trading all about? We start from the beginning. Afresh fresh bash August bash training. Admission lọ lọ́wọ́ for now. Admission is on now. Number tí wà ní ojú screen yẹn ẹ contact ẹ kẹ́ chat wa up bye. So kò ní dá kó wá di ọjọ́ ọ̀la kí ọmọ yín kí wọ́n máa béèrè pé daddy where were you when your mates were grabbing opportunities, where were you? Ó yẹ kí ọmọ máa sọ wípé daddy thank you for securing generational wealth for us. Nǹkan tó yẹ ká máa gbọ́ nìyẹn kò ṣe pé kọ́ ọmọ máa sọ pé daddy where were you? Ìbéèrè ìbànújẹ́ ni o. So bí ó ṣe wà nìyẹn. So AUD News and Land ẹ̀tútù fún yín ní footprint mo tún fún yín ní map tẹ́ máa lò sọ̀wọ́ yín ni ó tún kù sí o. Now àwa mẹ́rin la ní currency pair tẹ́ fẹ́ ká analyse ẹ̀ka tẹ̀sílẹ̀ mo ti fún yín náà list mi mo ti fún yín. So Notcoin ìyẹn sì ń ṣe bálabàlá ń bẹ̀ nẹ́ka lọ́wọ́ Notcoin náà sì ń ṣe bálabàlá ṣà ń ṣe yamayama kò tí pull dáadáa ó ṣà ti ń spark but a ṣàṣì wà ní èrè ní ìparí èní àmà òkúta máa ṣe bóyá a máa ní láti jáde because ó ti ń fún wa ní nǹkan tó yẹ kó máa fún wa ní apá òkè so kò fún wa ní àwòrán tó dáa àṣàṣì ń wò bóyá ń ṣe wéríwérí ẹ̀ ìyẹn wà bẹ́ẹ̀ yẹn ṣá. So àwọn èèyàn ní ká wo gold ẹ jẹ́ bá mi double tap ní ojú screen yẹn tẹ́ ń wà ní orí TikTok ẹ double tap and then share ẹ̀sìn status yín. So gold ẹ ká lọ sí gold XAU paired against USD mo ti ṣàlàyé nípa àkọ́tà expect mo ti sọ fún yín pé 4,197 tàbí 4,203 ní level tó yẹ pé affect market break and market is pushing now. Market in push lọ́wọ́lọ́wọ́ báyìí mo rẹ̀ sọ fún yín pattern tí a ní
tó máa yẹ kí market continue mo sọ fún yín mo ní we have a falling wedge dẹ̀ ń sọ fún wa wípé ọjà ti ń gbáradì ó ti ń kó okun papọ̀ ní ọwọ́ àwọn tí wọ́n ń rà tí wọ́n ń tún ọjà lọ sí òkè láti ṣe kíni láti tẹ̀síwájú níbi tí wọ́n ti ń bọ̀. Níbo ni wọ́n ti ń bọ̀? Ní àti apá ìsàlẹ̀ ni wọ́n ti ń bọ̀. Ṣẹ̀ríbà àti bí wọ́n ti ń bọ̀ láti 2018 o. Kí la tún rí? Ìfà wọ́n ti ń bọ̀ ní àti 2001 ní gold ti ń bọ̀. Ṣẹ̀rí pulse tí ó ṣẹlẹ̀ ń bí. Kò ń ṣe ìgbà àkọ́kọ́ tí pulse máa ṣẹlẹ̀ ní o. Ṣẹ̀rí pulse yẹn. Ṣẹ̀rí bóyá break ẹ̀. Kí ló ṣe? Ìgbà tó break pulse yẹn kí ló ṣẹlẹ̀? Ó tẹ̀síwájú. Ṣẹ̀rí. Kí ló lò ń bí wedge yẹn náà ló lò ṣẹ́rí. Ó break wedge yẹn ṣe kí ni? Ó tẹ̀ lọ. Ó tẹ̀síwájú. Kí la tún rí bí náà báyìí? Weekly chart wa. Ṣẹ̀rí bóyá ń ṣe fún wa. Trend line wa ní weekly chart ní. Ṣẹ́rí. Àwọn ẹlòmíì wọn ò ní ìgbàgbọ́ trend line. Mi dẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n lo trend line ni wọ́n lo the wrong way. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n lo trend line ni wọ́n lo ní ọ̀nà tí ó tọ́. Bẹ́ẹ̀ ni tabaníká wo nínú àwọn tó lo trend line nínú 100% àwọn 5% ni wọ́n mọ trend line lò tàbí ká ní 10%. Trend line tẹ́ ẹ fà ní orí weekly chart ẹ lè fi wé trend line tí ó wà ní orí 1 hour chart tàbí 4 hour chart bẹ́ẹ̀ ni tàbí 15 minute chart. Ṣẹ́rí weekly chart wa ṣẹ́rí low September 2023 ṣẹ́rí September 2023 ẹ̀rí low yẹn. February 2024 ẹ̀rí low yẹn. 30th December 2024 ṣẹ́rí low yẹn 3 times. Ṣẹ́rí àwọn èèyàn míì tán máa ń fa trend line wọ́n á connect point méjì wọ́n máa ní trend line bóyá wọ́n ṣe geometry ni tàbí wọ́n ṣe mathematics because èèyàn tó bá ń ṣe engineering kò yẹ kó máa lo 2 point as a trend line ṣùgbọ́n ẹlòmíì á dẹ̀ sọ pé mo lọ study engineering á dẹ̀ máa lo 2 point as a trend line. Ẹlòmíì á ṣe geometry mathematics á dẹ̀ lóun ṣe pé òun ní good grade á dẹ̀ máa fa 2 point as a trend line. Mi ò mọrú ìwé tí a ru ẹni bẹ́ẹ̀ kà. Tẹ́ bá lọ wo ní orí Google kí ni straight line kí ni line? Shortest distance between 2 points ni line. Wọ́n ò ní pé trend line wọ́n ní line. So lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn èèyàn line ni wọ́n trade the trend line. Mo máa ń sọ and then still àwọn míì sì ń ṣe mistake yẹn. If àwọn mentor mi gan wọ́n ń ṣe mistake yẹn tó jẹ́ pé wọ́n kàn máa fa line wọ́n máa ní line wọ́n máa ní àwọn trade the trend line. Touch 1 ní touch 2 ní line lásán ni because o lè connect multiples of 2 touches together on the chart. In fact tó bá ṣe chart kan o lè connect multiple lines méjì papọ̀. Náà ẹ ká practicalize ẹ̀ ń bí náà ẹ ká wo chart wà ń bí line kan ní point kan ní tá bá fà papọ̀ kí ni ẹlòmíà ní trend line ni ṣẹ́rí point tó wà ń bí àti point tó wà ń bí tá bá fà papọ̀ kí nìyẹn is a line. Point tó wà ń bí àti low tó wà ń bí tá bá fà papọ̀ is it not a line? Eléyìí tó wà ń bí àti point tó wà ń bí tá bá fà papọ̀ is it not a line? Low tó wà ń bí àti low tó wà ń bí tá bá fà papọ̀ is it not a line? Low tó wà ń bí àti low tó wà ń bí tá bá fà papọ̀ is it not a line? High tó wà ń bí àti high tó wà ń bí tá bá fà papọ̀ is it not a line? Now ẹ wá wo kan tí ẹlòmíì ń trade a line lásán ló ń trade ìlà lásán ló ń trade ìlà lásán. You can connect multiple 2 points together to give you a straight line. But for you to have a trend line, you need minimum of 3 points. Ẹlòmíì ò mọ̀ kò mọ òfin yẹn. And the numbers of break or structure you have after your 3 points determine the strength of your trend line. Ẹlòmíì ò mọ rules yẹn. Trend line ní formula. Mo ní fídíò kan tí mo ti ṣàlàyé fún wa formula yẹn. Ẹ̀ǹtẹ̀ bá nífẹ̀ẹ́ tẹ́ bá fẹ́ wo much ẹ lọ sórí YouTube channel mi Yorùbá kẹ́ lọ wo trend line how to construct trend line. Mo ní fídíò ní orí ẹ̀ tí mo ti ṣàlàyé formula yẹn. Ẹlòmíì ò mọ̀ ó kàn fàlà bá ti lè rí là méjì báyìí trend line ni bá lè rí point méjì trend line ni ó ṣá ń fà á sí lọ́ntì ẹ̀ ó ti da artist ó ti da yàwòrán ó ti da architect ó ti sọ ṣáàtì da architect ó sọ da plan lé kò lè plan pé kan báyìí mo fẹ́ ṣe ní market but ó lè ya structure ó lè ya gbọ́ àwòrán tó wà nínú ilé ó lè ya gbẹ̀ sórí chart. So that is it.
Sherry. So to connect your trend line, you need 3 points. 3 points to connect your trend line. Tẹ́ bá ọkọ̀ tí mo fà yín báyìí máa rí pé point mẹ́ta ni mo fà yẹn túmọ̀ sí pé tí máa kọ́ fa bí tí mo connect ẹ̀ mọ́ bí ìyẹn túmọ̀ sí pé mo ti ní trend line. Line lásán ni mo ní kò ṣe trend line. It's not a trend line. Tí máa connect ẹ̀ mọ́ the third place tí rejection wá lọ. Now listen, nǹkan tí máa ní pé 3 points ẹlòmíà kò ti lọ fa 3 points àwa ni mo ti fa trend line. No, mi ò sọ bẹ́ẹ̀. After your third point, that third point must give you a break of structure. Ṣé rí pé third point ṣe kí ni ó break structure on bí, then that is when you have a trend line. That is when you have a trend line. So for you to have a valid trend line, you need at least 2 minimum break of structure and 3 minimum rejections from the line. Ẹlòmíì ò mọ̀ 2 break of structure and 3 rejection from your line. So ẹlòmíì ò mọ̀ rules yìí, a kàn sọ pé òun fa trend line, òun fa trend line. Ẹlòmíì dẹ̀ ní tó máa ń lo trend line yẹn kò kí ń wo àwọn lows, àwọn wicks. One single point ó mean in trend line. Yes, and then ẹlòmíì bá fa trend line yẹn ó máa bẹ̀rẹ̀ ní àti ẹ̀yìn. Wọ́n fa trend line ní àti ẹ̀yìn. Wájú ni wọ́n ti máa fa trend line lọ sí ẹ̀yìn. Ẹlòmíì àbí fa trend line á fà ní àti ẹ̀yìn bẹ́lẹ̀ á bí lọ síwájú bẹ́lẹ̀ yìí. No, wọn kì í fà bẹ́ẹ̀ yẹn. You don't mark your trend line from the back. It is wrong. Ẹlòmíì ò mọ rule yẹn. Ẹlòmíì àbí fa trend line á fà bẹ́lẹ̀. Ẹ máa ní pé trend line mo máa lo vector mo máa lo fún trend line mi vector ni to show you direction. Ẹlòmíì á fà bẹ́lẹ̀ á fà lọ bẹ́lẹ̀. No, it's wrong. Ṣé ibi tí vector mi point sí ó wrong. Your trend line will not go like this. It is wrong. Your trend line has to go from front to backward because you have to pay attention to the current market swings. So from front to backward na man fa trend line. So which means in this market structure I want to look out for the last lows, the last swing. In this bullish market structure, this is the last swing here. The last swing yìí ni tí ma fa last swing yìí wá síbi ṣe rí pé 2 points ni mo connect. So there is no trend line there. So kò sí trend line bí mo yọ kúrò. But tí o bá lò kí ló máa ṣe, o máa fà ní àti bíbélé yìí wàá máa try àti máa force ẹ̀. Ṣorí mi pé market yẹn respect trend line tó wà níbí kí ló ṣe ó break ẹ̀. So this is the last swing tó fún wa ní a definite higher high. Last higher high wa ó ní nínú market yìí. So low tó fún wa ní last higher low wa tó fún wa ní last higher high wa la máa lọ mú. Kí ni low tó fún wa ní last higher high wa? Low tí ó wà níbí ni ó fún wa ní last higher high tó wà níbí. Higher high tó wà níbí ó ní. Low tí ó fún wa ó ní. So low yẹn ló máa ti lọ bẹ̀rẹ̀ tí wàá wá ìsílẹ̀ lọ sí ẹ̀yìn. Wàá mú pé okay o last higher low mi nínú bullish market structure yìí ni màá fà bí lọ sí ẹ̀yìn láti máa track àwọn lines sókù. Tí máa rí pé point méjì ni mo lè connect then that means pé trend line ò work ń bẹ́ẹ̀, trend line ò participate nínú factor tí àwọn èèyàn lò láti move market yẹn bẹ́ẹ̀ yẹn. Báwọn èèyàn ò mọ kíní wọn yóò máa sọ pé trend line ò work, market analysis ò work, technical analysis ò work. Kódà tó bá fẹ́ lò wípé okay o bíbí ló wá fẹ́ lò aṣọ last higher low kò burú náà. Now tó wá fà pé okay o higher low tó fún mi ní higher high ní. Now mú trend line yẹn fà ní àti bíbí wá fi track point peter bóyá o máa rí tó bá fà bí lè máa rí pé méjì lórí definitely trend line ò work ń bí nìyẹn wà ṣe kí ni wà tún parẹ́. So tó bá ń fa trend line láti iwájú lọ sẹ́yìn ó máa save well from a wanted fake trend line tó máa ń fà. In fact ṣe rí fídíò tí mò ń ṣe yìí màá gbà yín níyànjú wípé tí má ti parí fídíò ó máa wà automatically uploaded on my YouTube channel. Ẹ pẹ̀lú akẹ́ lọ wò fún ìdílé pé máa ń miss owó tẹ máa ń pàdánù owó pẹ̀lú trend line tẹ máa ń fà. A ní àwọn tó jẹ́ pé wọ́n fi trend line wọ́n fi make owó gidi gan. Àdẹ̀ náà tó jẹ́ pé ó ti rán lọ sí oko gbèsè. So you need to know this thing. Tí o bá mọ̀ ọ́ra fílẹ̀ máa lò kò pọ́n dọ́kọ́ lo trend line láti trade. Tí o bá lo trend line àwọn nǹkan míwà tó jẹ́ pé o lè lò tó àfi make owó but tó bá fẹ́ lò mọ́ tó bá ti mọ̀ pé o mọ̀ ọ́ra fílẹ̀. Nǹkan tí mò ń sọ nìyẹn. Tí o bá ti mọ̀ wípé o mọ̀ fílẹ̀ just leave it kò pọ́n dandan kí o lò fílẹ̀. Ẹjọ́ àtàwọn livestream ní TikTok ẹ bá mi double tap ẹ share ẹ double tap ẹ comment pé ìmọ̀ ṣe kókó fún trading. Ẹ comment pé ìmọ̀ ṣe kókó fún trading. Comment ìmọ̀ ṣe kókó fún trading. Ẹ comment àwọn náà tàwa ní YouTube ẹ ká comment pé ìmọ̀ ṣe kókó fún trading. Ẹ ṣe. Now ṣe wá rí tá bá ti ń fa trend line wa ní ọjọ́ iwájú á máa ràn wá lọ́wọ́ láti máa avoid the mistakes, unwanted mistakes. Ṣe mo ṣe ń fà á bíbá ẹlòmíì á fà láti bíbá ẹ á lọ á ní
trend line ní ṣe rí pé trend line yẹn ń break, it is breaking because ó fà bí ó ṣe yẹ kó o fà, reason tó fi ń fail nìyẹn. Mi ò wá sọ wípé tí o bá follow concept mo fún ẹ pé trend line ò ní fail mọ́ o, because ẹlòmíì holy grace system ni ó ń wá, ẹlòmíì magic ló ń wá. Mi ò sọ wípé tó bá fa trend line mo ṣe ní kó máa fà pé kò ní fail, but nínú 10 times tí trend line bá ń fail nígbà 6 tó bá ń fà mo ṣe ní kó máa fà, trend line ni máa fail nígbà 6 mọ́, ó máa reduce ibi ìgbà 3, ìgbà 4, ìgbà 2, kan tí mo ń sọ nìyẹn. Nínú 10 ó fa trend line 10 ń fail, tó bá wá lo concept mo fún ẹ yìí kò ní máa tó 6 mọ́, kò ní máa ju 3 mọ́ sí 4. The more tó bá ṣe master ẹ̀ wà pé a máa reduce ibi 2. Now ẹ̀yin náà ẹ béèrè náà, ẹ bí mi náà, ẹ wò náà, mo fa ní àti bíbí ayálò tó gbẹ̀yìn ni mo fa abẹ́lé yìí, mi ò rí 3 points because ìlàlà list not a straight line, mo yọ kúrò, mo wá padà, mo wá fa ayálò tó wà níbi tó gbẹ̀yìn, mo wá fà lọ sí ẹ̀yìn. Kí ni mo wá rí? Mo wá rí 3 points mi tí mo fẹ́, which is 1, which is 2, which is 3. Mo dẹ̀ rí 2 minimum break of structure 1 and break of structure 2. So mo ti ní trend line. Now ẹ wá wo ọjọ́ iwájú, kí la máa ṣe lọ́jọ́ iwájú? A máa wá ṣe extension. Ó ní nǹkan tá ń pè ní trend line extension. Tá bá ti fa trend line wa tán, àwa extend díẹ̀ pẹ̀lú path swing mítà 30 connect. Àwa extend díẹ̀ lọ, a make sure pé third point mẹ́ta tí a ti track yẹn ó wà in alignment bí a ṣe extend díẹ̀ lọ. So anywhere tá bá ti fà dé àfilẹ̀ síbẹ̀ ṣe rí pé now ṣe rí kí ló market ṣe bí market ń read ó ń respect ẹ̀ ń bí, ṣe bó ṣe ń respect ẹ̀ ń bí because we connected this trend line from the right point. Ìyẹn ò túmọ̀ sí pé kò lè fail, ó lè fail but failure rate yẹn máa reduce, ó máa drop. Validity of strength ratio ẹ máa increase, validity rate ẹ máa increase. So ó ṣe ńláàánú pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó ń trade báyìí, tẹ́ bá ṣí online báyìí máa rí pé different people àtẹni tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ trade ní àná a máa flaunt pé this how I traded this week, how I traded that last week, how I did this, how I did that, how I did that, how I did that. So ó wá nira báyìí láti mọ ẹni tó ń sọ tòótọ́ gan. Yes, now content trader la ní ní real trader mọ́, and it's so it's on the well ẹ kí n stop níbẹ̀ yẹn ṣá. Let me just stop on that aspect. Because I'm not here to prove any point and I'm not here to criticize anybody. I'm just here to create awareness. Fún ẹni tó bá fẹ́ gbọ́ kó gbọ́. Yes, so that is it. So now ṣẹ̀rí báyìí, so this is our weekly trend line. Trend line tó wà ń bí ẹ lè fi wé later wẹ̀ fẹ́fà ní 1 hour àti 15 minutes, ẹlòmíì gan fa trend line in 5 minutes. You cannot use it to compare the one you control on intraday chart. This is a weekly trend line. It's not a small shy play now. This is a major trend line. Trend line export in 2003. 3 years plus trend line. Ẹ wá ní kò ní respect. 3 years trend line. Look at it here. October 2023. Sábàbí mo ní October 2023. 2nd of October 2023. I might be paying in the next August, in the next 2 months. I might be paying third year BEP there. Yes, so this is a major trend line. You can't compare it to an intraday trend line. Possible, it's not possible. The difference is clear. Sherry, ṣé kò respect it. Now, and you know a trend line for the near the 22nd of June, last month, June. This is August. Since June, price has been respecting this trend line. It has been holding price, holding di ọjà mú, ọjà ò lè fọ́ because it's a trend line tí ó jẹ́ pé ó tẹ̀lé gbogbo òfin tí a ń lò láti fa trend line. Ó tẹ̀lé gbogbo òfin tí a ń lò. Sherry, ọjà fẹ́ fọ́ but ọjà ò lè fọ́ because it's a very powerful trend line. Now, ọjà wa ń lo as liquidity, ọjà kọ́kọ́ lọ ìsàlẹ̀. Àwọn tí wọ́n ń lo trend line ní orí lower time frame, ó ti gbá wọn jáde náà ó ti gbá wọn jáde. Àwọn tí wọ́n ń lo on the higher time frame wọ́n ti rí pé yes, liquidity ṣẹlẹ̀. A ti gbá àwọn dìde nìkan, a ti gbá wọn jáde. Àwọn àgùntàn, a ti gbá àwọn àgùntàn kan jáde. Sherry, now tí wíìkì tó bá lè close sí 4,208, ẹ wò kó tó máa ṣẹlẹ̀ next week.
let's see what will happen next week and for the remaining of this month and for the remaining of this year. Ẹ ká máa wò. Go and note it down. 4,208 ẹ ṣe Mr. Tijani. 4,208 tí market tó bá lè clear out. Let's see what will happen in the next month to come before the ending of this year. Sherry, this range tá bá lè clear out. Now ẹ ká lọ wo monthly chart. On the monthly chart ẹ wo trend wa náà, ẹ tún wo trend line wa náà on the monthly chart. It is there. Trend line tó tún respect the monthly chart. It's not a child's play now. Ẹ rí monthly chart wa ni. See, ó tún respect the trend line yẹn. So you can't compare this trend line to what? To what we have on your 1 hour chart. Now, tí month tó bá lè fún wa ní bullish candlestick tó jọjú dáadáa, ta ló lè sọ fún mi nínú comment section? Tí month tó bá lè fún wa ní bullish candlestick, ta ló lè sọ fún wa candlestick pattern tí a máa níbi trend line yìí? I want answers. Mo fẹ́ ìdáhùn. Mo fẹ́ mọ̀ bóyá àtàwọn live stream bóyá tẹ̀ mọ̀ nǹkan tá à ń ṣe nínú trading. Tí month August tí bá lè fún wa ní bullish candlestick dáadáa tí ó bo dúdú tó wà ń bí tàbí tó bo candlestick July, ta ló lè sọ fún mi candlestick pattern tí a máa ní? Tẹ́ bá ti mọ̀, ẹ̀yin fúnra yẹn lè wá down nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ń bí for the next month to come. So mo fẹ́ down. Ta ló lè sọ fún mi nínú comment section àtàbáwọn fídíò ẹ bá mi fi down sí. Tí month August tó bá lọ fún wa ní bullish candlestick tó kún dáadáa tó bo ti June mọ́lẹ̀ tàbí tó kù díẹ̀ kó dé open June, ta lè sọ fún mi candlestick pattern tá máa ní? Ta lè sọ fún mi? Ta lè sọ fún mi candlestick pattern tá máa ní? The month of August can give us a bullish candlestick. Ta lè sọ fún mi? If the month of August tó bá lè fún wa ní bullish candlestick in reference to month of July and month of June, ta lè sọ fún mi candlestick pattern tí ó máa fún wa? Fẹ́ràn tó sọ wípé candlestick pattern kì í ṣiṣẹ́, kán máa bọ̀ nínú live stream yìí, kán wá wò kan tá à ń sọ, kán wá wò bí i candlestick pattern tí àwọn ní 1 hour bí i lè fi relate múlẹ̀ tó wà lórí monthly chart àbí weekly chart. Ṣé àárẹ̀ èèyàn tó lè sọ fún wa ni? Àwa tí a wà nínú live stream yìí, ta ló lè sọ fún mi candlestick pattern tí a máa ní tí month of August tó bá fún wa ní bullish bar tí ó kún dé open candlestick June tàbí tí ó jù díẹ̀ lọ? Ta ló lè sọ fún mi candlestick pattern tí a máa pè? Tẹ́ bá ti lè fún mi ní answer, a máa fòpin sí live stream ní èní. Tí ó bá ti sí answer, tí ó bá ti séyàn tí ó gbà, the end in live stream yìí actually one ló yẹ ká parí ẹ̀, but I'm still willing to go more, but I need something from you guys. I need something from you guys. Tá bá ro candlestick August, tá rò mọ́ July, tá rò mọ́ June, kí ló máa fún wa? Tí August bá fún wa ní bullish candlestick, tá bá ti rẹ́ni tó gbà, màá kàn rà sọ fún yín, má dẹ̀ ra cut live stream yìí end. That is it. So mo ṣì ń dúró o. Mo ṣì ń dúró. Màá fáwọn tí wọ́n wà ní YouTube ní time díẹ̀ because video tí wọ́n máa lag with some minutes, but àwa tá wà ní TikTok it is live streaming. I mean it is how can I call it? I shall know there is no lagging on it TikTok. Ṣé o ṣáá ní? So by now tí máa béèrè irú béèrè yìí, tí àwọn àtàjẹ̀ sọ wípé à ń trade, tá a lè fún mi ní answer yẹn túmọ̀ sí pé a mọ anything nínú trading. Àwa àwọn yìí la jẹ́ ká máa sọ pé trading is a scam. Àwa àwọn yìí ni gbogbo wa tá a ń láṣì mí, ó yẹ ká fọwọ́ bojú ni tí a bá lè fi dáhùn sí question mi yìí, because this is the beginner stage of trading. Now marketing bá a sọ̀rọ̀ ní orí monthly chart, mo wá ní ẹ wá yẹ ká imagine yìí pé okay o, month August ó wá fún wa ní bullish candlestick tó jẹ́ pé ó ga tó open the month of June. Month of June ní bearish candlestick tó dúdú yìí, month of July ní doji yìí. Mo wá ní ẹ wá imagine wípé the month of August ó wá close, ó wá fún wa ní bullish candlestick. Mo wá ní together with the month of July and June, kí la máa pe candlestick pattern yẹn? Adẹ̀wà ní láṣì mi a lè sọ answer, a lè sọ. Adẹ̀ sọ pé a fẹ́ máa trade, adẹ̀ sọ pé a ní blow owó. Kódà ẹlòmíì trading ó máa lọ sóko kò ń ṣe pé it's reality. Ẹ ṣe the piece. The only person tó fún wa ní correct answer ní class ní the piece, Morning Star. So now
bá nípa and trade tá a lè fún mi ní simple answer to the question here kí là ń trade ẹ ká wà sincere pẹ̀lú ara wa ẹ ká yọ Mr or Mrs the peace kúrò àwọn nìkan ni wọ́n qualify. Mo ní tí candlestick tó bá full lọ sí òkè bélé yìí tó dẹ̀ débi open month of June tàbí tó kù díẹ̀ kó débẹ̀ mo ní kí la máa pe candlestick tó wà níbí. This is morning star now, morning star tí ó reject ní ara trend line wa tó tún reject níbi demand tí a yà demand tó wáyé ní November 2025 pẹ̀lú trend line tí a fà ní higher time frame wa. That means pé morning star ni ó fún wa rejection. That means pé morning star sọ fún wa pé ká máa expect more buying to come, more rírà tí rírà bá dẹ̀ máa wáyé sí túmọ̀ sí pé ó lè ṣe rírà títí da the end of this year. ṣe wá rí àwọn tó jẹ́ pé àwọn àna class tó jẹ́ pé kan tí mo béèrè a lè dáhùn. Number 1 ká fọwọ́ bojú wa ná. Number 2 ẹ fetí sílẹ̀. August training admission máa bẹ̀rẹ̀ ní on the 13th of August. Ẹ wọlé fún training. Ẹ wọlé fún training. For your own goodness, for your own sake, for your own safety. Pẹ̀lú knowledge tí ẹ ní yìí tí ẹ bá lè fi dáhùn sí ìbéèrè tí mo béèrè tó jẹ́ pé èèyàn kan ló fi dáhùn sí tẹ̀lé sọ pé fẹ́ máa trade ẹ̀ sunwó níná o. Kódà ẹ wò kò sí àdúrà tẹ́ lè gbà ẹ̀ sunwó ná reality ni. Kò sí luck tẹ́ lè ní ẹ̀ sunwó ná because this is the final part for decision making in trading. Because of that Lanre, because of that Lanre, because of that la ṣe candlestick manual pé kẹ́ rà kẹ́ lè máa kà bẹ́lómi wò pé it's a waste of time. Candlestick manual ẹlòmíì wò pé it's a waste of time. Ẹlòmíì ní waste of time ní candlestick pé kí n ṣe máa kọ́ candlestick kíní kan bullish engulfing bearish engulfing òun la béèrè lọ́wọ́ yín báyìí tẹ́pẹ́ ẹ̀ lè dáhùn ẹ̀ dẹ̀ fẹ́ trade ẹ̀ dẹ̀ mọ̀ the last final step of trading. Ṣẹ́rí ẹni sùúrù ẹ̀ṣin àgbàdàgbàdà. This is the book o ìwé yẹn ni. This is the book ìwé yẹn ni. Ṣẹ́rí ìwé yẹn ni. Èló lẹ fẹ́ rà owó kékeré ni. Owó tẹ fi ń ṣe ó blé owó tẹ fi ń mu drink tẹ fi ń ṣe fàájì ó ju ìwé yìí lọ. Get this book ẹ kà ẹ master ẹ ẹni rọ ẹni ẹ fẹ́ trade kò sí problem. The market is there to teach you a lesson and that is why I like the market. The market is there to teach you that lesson. So ẹ̀yin tẹ́ bá ní ìdíwé yẹn ẹ chat wa ní WhatsApp tàbí Telegram ní orí nọ́mbà tí ó wà ní ojú screen yín. Ẹ̀yin tẹ́ bá rí ní orí YouTube candlestick manual hard book hard copy ẹ lè béèrè ní orí WhatsApp tàbí Telegram. So that is it o. So my projection based on the higher time frame on gold is if gold can take out tó bá lè take out to 4,208 then ọjọ́ ọ̀la gold ń sọ fún wa pé ó dáa nìyẹn o. So 4 hour chart ṣẹ́rí ó ti ń push ṣẹ́rí ó ti ń push ó ti ń lọ ẹlòmí àti bẹ́ẹ̀ wọ bí báyìí ẹlòmí ẹ̀ǹdẹ́ bá fẹ́ béèrè pé èlò ni ẹ chat wa ní WhatsApp tàbí Telegram chat ní WhatsApp tàbí Telegram ṣẹ́rí bó ti ń break lọ. So that is what we have. And then JPN 225 mo ti wà ní orí yẹn ní àti ọjọ́ pípẹ́. JPN 225 index ni all. So gẹ́gẹ́ bí kọ́ta rí ń bẹ̀ yẹn continuation ni ṣe ni mo yẹ fa channel mi mo fa láti ẹ̀yìn ni mi fa láti iwájú mo wá fàbélé mo wá ṣe extension liquidity sweep ṣẹlẹ̀ ní apá ìsàlẹ̀ ń bí liquidity sweep ní atúní mi ní abíbí a sweep low yìí ṣe low yẹn entry ti wọlé ń bí break and retest ṣẹ́rí so we'll still on it. So
reason tí mo fi máa ń share setup mọ́ ni pé ẹlòmíì tí máa ti di pé mo sọ pé long short ẹlòmíì á lọ rí sí gbogbo ẹ̀ ani mentor ni ó ṣú ọ̀pá èmi ò ń ṣe god of the market àwọn èèyàn tí ń abuse ẹ̀ so in order to prevent that tàbí láti lè dín irú kan bẹ́ẹ̀ kù copy trading system ti jáde fẹ́yìn tẹ́ bá ní interest ẹ ṣáàtì wa ní WhatsApp tàbí Telegram wọn kì í bẹ̀yàn àti make owó so mi lè bẹ́ anybody kó wọ copy trading ẹni tó bá wọn pé òun fẹ́ make owó mi lè yín sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́ ẹni tó bá dẹ̀ mọ̀ pé it's your choice wọ́n ń bẹ̀yàn láti make owó wọ́n ń bẹ̀yàn láti ṣeré in fact kan ti máa ń bẹ̀yàn gan pé kẹ́ wá ṣeré kó yẹ kẹ́ máa wà suspicious gan pé kí lára ayé fẹ́ gẹ̀ẹ́tì pé kí n ṣeré ṣèbáyé mi ni táyé mi bá bàjẹ́ ṣèbáyé mi ni so mi ní láti bẹ́ anybody kó wá ṣoríire wọ́n ń bẹ̀yàn láti ṣeré wọ́n ń bẹ̀yàn láti make owó mo kàn lè suggest ni tí ó bá wù yín kẹ́ tẹ̀lé tí ó bá dẹ̀ wù yín kẹ́ máa wòran kálukú ló ní live ẹ̀ kálukú ló ní family kálukú ló ní orúkọ so that is it I can only suggest in fact I'm not advising again I will only suggest so tó bá wù ẹ́ tó bá dẹ̀ wù ẹ́ tó bá ṣoríire you and your family tó bá dẹ̀ ṣe opposite you have your name nítorí Yorùbá ní pé torí ọ̀ràn ni ọmọ ṣe ní orúkọ yes tó bá ṣoríire is you and your family tó bá dẹ̀ ṣe opposite náà you and your family so ẹni tá a bá ṣe àákọ́ ẹ̀san ẹ̀ ṣe rí market instant ní ṣe rí ilé ayé náà wọ́n sọ pé ẹ̀san ọjọ́ iwájú ni but ṣe rí inú trading instant tó máa gbèrè ẹ and that is why I like trading kò sí pé ẹ̀san ọjọ́ iwájú ni no ẹlòmíì wọ́n máa ní ọmọ máa kọ́ ẹ̀san ṣe rí inú trading instantly ló máa kọ́ ẹ̀san ẹ instantly ló máa gbẹ̀san instantly ni tó bá jẹ́ lazy trader wàá gbẹ̀san class fast nínú market tó bá jẹ́ pé hard working and disciplined trader wàá gbẹ̀san pàápàá nínú market so that is it so ó ní market mi tí mo tún watch so kẹtù fọkàn máa bá lọ kẹ listen and that is GEP New Zealand but the reason tí mi ò fi trade ẹ̀ ni pé mo ti already position ara mi sórí AUD New Zealand so kò make sense kí n wá wọnú ẹ̀ kò make sense so tí máa tún wọnú ẹ̀ dábìí pé mò ń pull risk in two places because AUD New Zealand AUD is paired against New Zealand tí máa tún wọ GEP New Zealand that means pé I'm having two currency paired against New Zealand it doesn't make sense in terms of currency correlation so GBP New Zealand tabawo we set on liquidity we are taking out some lower highs but it's still yet early so kọ́tà ndo de máa ni pé market is take ogo bí lọ because I take ibi jáde market structure shift and do fún change of character kó lọ then ká pull back ká wo bá ṣe máa execute kìíní wọ̀nyẹn so open FVG a ní FVG ní apá ìsàlẹ̀ ń bí so this is the FVG right here so at any market structure shift right here is our MSS change of character is yet to be confirmed so once you take it out to take it out lọ retracement for our FVG then our Fibonacci from the low tó wà ń bí tó bá reverse ní apá òkè ń bí fine then that will be our premium or discount level so ìyẹn ní orí GBP New Zealand so mi ní sọ̀rọ̀ nípa ẹ̀mọ́ o àwọn tó bá tún wù ká máa monitor tó bá tún wà ká tún máa dúró dìgbà tó máa sọ pé ó yá ẹ wá gba oúnjẹ ti ṣe tán kò sí problem ẹ máa dúró dè mí bẹ́ẹ̀ so ṣáàtú ní ẹni tún another market tí mo tún track ó ní àwọn market kan tí mo ń track ẹ kí n wo another one tí mo tún track ó ní kan náà tí mo ń track ẹ kí n tún wo mo ń track kan náà mo ń track mi ò rántí mọ́ ẹ máa rí ẹ̀yin tí bá ní VIP community wa ẹ máa rí update so ẹ̀yin tí bá ti sí bẹ́ẹ̀ ẹlòdùnmá tó lójú screen yín kẹ́ fi enroll so that is all for today so ṣáà ní ìbéèrè pé a mú ètò wá sí parí ṣé béèrè wà and then ẹ má gbàgbé o ọjọ́ Friday 1 PM all traders in Ibadan if you are our student if you are not a student you are welcome to join us live trading a fẹ́ experience a live market news trading a fẹ́ experience a fẹ́ wò bóyá opportunity máa jáde tàbí kákan wá experience market ṣe move ká experience volatility market yẹn so all traders in Ibadan wherever you are in Ibadan for as long you are a trader you trade forex you trade crypto commodity index stock whatever you trade for as long you are a technical or fundamental trader let's meet together let's get together Ibadan if you are close to Ibadan you can join us
So that will be in our physical office. Right? Mokola, 64 Mokola Road. So it is free. Let's get together, all traders. All right? So let's experience news, USD, non-farm payroll, employment change. Let's check it out. Canada, Friday, 1:30 in the news here, but unemployment, farm employment change, and average hourly earnings, Canada employment change and unemployment rate. So that will be on Friday. Be here by 1:30 p.m. Also, we have limited spaces, so ensure pé ẹ tètè dé. Tẹ́ bá tètè dé, ẹ máa dúró ni, ẹ máa dúró ni o. Tẹ́ bá tètè dé, ẹ dúró. Ẹ máa dìde dúró ni o. Tẹ́ bá ní ìdí ààyè, ẹ tètè dé. So that is it. Tomorrow, tí máa rí kan tó tún jọ ojú, I don't just come online only when I see something realistic or something reliable. So tí n bá rí ẹni tó wà reliable, I have no reason to come here. Kì í ṣe máa pariwo. I don't waste my energy. So it's only when I see something reasonable, something technically reliable or potentials, ìgbà ni mo máa wá. Tí n bá ṣe ní kan tó jọ ojú, mi ò níṣẹ́ ń ṣe láti máa pariwo ń bí. That is kind of person I am. Tí n bá ti ní kan tó wà important, I have no reason to be here. I'm not a YouTuber and I'm not a content creator, so I don't have any reason to be here. I'm only here because of business, and if there's no any business, I rather sleep or do other things. So if I'm not here tomorrow, thank you, Mr. Nino Olawelt. Thank you for the roses. So if I'm not here tomorrow, nothing on my table. So whenever I'm live, you know something's on my table. So that is it. So ọmọ Benin Republic ni mí o. Okay, we can try. I want us to just, no problem. Tẹ́ bá sí ní Ìbàdàn, kò sí problem. And then please, we have our seminar Saturday this week, 8th of August, this Saturday, 12 p.m. our Forex trading seminar for beginners. So ẹ̀yin tó jẹ́ pé ẹ mọ̀ ẹni tí mo bèrè question lọ́wọ́ yín lẹ́kàn tó jẹ́ pé ẹ lè down. Seminar wà ní ọjọ́ Saturday 12 p.m. ẹ̀yin tẹ́ bá wà ní Ìbàdàn tàbí tẹ́ bá súnmọ́ Ìbàdàn, ẹ wá fún seminar yìí free náà ni. Tẹ́ bá ní èèyàn ní Ìbàdàn, ẹ sọ fún ẹ jẹ́ kán wá. Tẹ́ bá mọ office address wa, ẹ message wa báyìí ní orí TikTok, WhatsApp tàbí Telegram. Kẹ́ béèrè fún address. So we have get together inner circle news trading in Ibadan for all traders in Ibadan on Friday 1 p.m. and on Saturday 12 p.m. Forex trading seminar, crypto trading seminar. If you're a trader, beginner trader, you want to start, you want to get knowledge, skills to trade, you want to be fit to trade the market, Saturday seminar is for you. All right? So, all right. Ẹ wo number tó lójú screen yín láti lè chat wa. Ẹ jọ̀ọ́ chat ní kẹ́ máa chat. Ẹ ní láti máa call. You don't need to call us. Chat us, send us your message, voice note, drop it. Just chat. You don't need to call. Chat on WhatsApp or Telegram. You don't need to call. You don't need to start calling. Just chat. WhatsApp, Telegram, send a message, send a voice note. Okay? So ṣá ní ìbéèrè, and then àwa tí a bá ń wo program wa, tí a ń tẹ̀lé fídíò wa, tí a máa ń wo fídíò wa, tí a máa ń comment, tí a máa ń share, tí a ń follow, ẹ jọ̀ọ́ tẹ́ bá ṣe ń wo fídíò wa, ẹ máa ṣe wá ní àǹfààní kan. Yorùbá ni a jọ ń sọ. Ẹ máa share fídíò yẹn sí àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ kí àwọn náà máa jẹ àǹfààní ẹ̀. Because tẹ́ bá ti ń trade now, tẹ́ bá ti ń rí owó, wọn ò ní jẹ́ kẹ́ sinmi o. Wọ́n máa yọ yín lẹ́nu o. Urgent 10k, urgent 20k, urgent owó lé, urgent owó school ọmọ. They will disturb you. So the only way tẹ́ lè fi ní peace of mind ni pé ẹ introduce wọn náà sí platform yìí kí àwọn náà kí wọ́n wá kọ́ trading so that wọn ò ní stress yín tẹ́ bá ti ń make owó yín. I have my reason. So ẹ máa share video yẹn, máa share ẹ̀ fún wọn káwọn náà máa wò ó. Ẹ share ẹ̀, kò cost wa ní anything. Tẹ́ bá ti wo video tán, ẹ like, ẹ comment, ẹ share status yín, ẹ share sọ̀rọ̀ yín. Simple as that. Táwọn náà bá wò náà, àwọn náà máa learn 1 or 2 things. Àwọn náà ṣe kí ni? Wọ́n tún share. With that, ó máa go viral. Tí neighbor ẹ
tí ó bá wà okay níbi tí ò ń gbé tí gbogbo neighbor ẹ̀ bá wà okay o need láti máa stress ara ẹ̀ fún security because you know that everybody is okay. Yes, if your neighbor is okay, neighbor tí ó ń gbé lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀ tó bá wà okay o ní láti máa stress ara ẹ̀ pé wọ́n fẹ́ kidnap ẹ tàbí wọ́n fẹ́ gbé ẹ lọ tàbí wọ́n fẹ́ bínú ẹ because everybody is doing okay. But if one or two people are not doing okay, a rama by ṣé wọ́n fẹ́ kidnap mi báyìí, ṣé wọ́n ní kidnap mi báyìí. Yes, because if everybody is doing okay, so money is not the root of evil. The lack of money, inadequate access to money brings evil. So money is not the root of evil. Owó kì í ṣe gbòǹgbò ṣe ibi rárá. Àìní owó òní gbòǹgbò téèyàn fi ń ṣe ibi. Àìní owó ni. Owó kì í ṣe ibi, but àìní owó ló ń fa ibi. So share this video, share this live stream, help people around you so that tó bá ti ní owó ẹ ọkàn ẹ náà lè balẹ̀. Social ní ìbéèrè. Yes. Ẹ̀kan ní pé what strategy do you trading? Gẹ́gẹ́ bí kan tí mo ṣe ní báyìí is just demand supply follow the trend, demand supply, that is all. Demand supply, that is it. Demand, what moves the market is demand and supply. Any other thing apart from that is just a fancy name. Demand supply ni ọjà débì kan ó bounce up, demand ló wáyé, ọjà débì kan padà sísàlẹ̀, supply ni. So how do you find high quality demand zones in the market? That is now the question. Báwo ló ṣe máa find the high quality? There are different demands in the market. Wàá rí pé bí bíbá yìí ẹ máa rí pé bí bíbá yìí market dé ẹ máa wo example tó wà ní bíbá yìí ẹ̀ka clear chart yìí out. Now tẹ bá wo ní àti B, now ẹ máa wo ní àti point A tó wà ní B, market rìn láti B lọ sí B, ní àti B market dé B, ní àti B market dé B. Why tí market fi rìn láti B dé B, láti B dé B, why tó fi rìn ní àti B lọ síbi tó gùn dáadáa? Kí ni reason? This is a strong demand zone, this is a less demand zone. So wàá wá quality demand zone. Níbí náà market ṣe kí ni ó sell ní àti B ó wá sísàlẹ̀. Why títà tó ṣẹlẹ̀ ń bí tó fi gùn dáadáa ju eléyìí tó ń tà ń bí? Why títà tó tẹ̀ láti B tó fi kéré sílẹ̀ tó wà ń bí? Why títí B tó fi gùn dáadáa ju eléyìí tó wà ń bí? Supply and demand, kí ló ń gbé, kí ló ń jẹ́ káwọn máa demand, kí ló ń jẹ́ káwọn máa supply, níbo ló ti jẹ́ quality zone? That is it. Anything apart from that is just àṣejù ni o, àṣejù ni o. So WhatsApp or Telegram +234 9060201255. Nọ́mbà yẹn náà wà ní ojú screen yín. Screenshot tàbí kẹ́ tẹ̀ sílẹ̀ tàbí kẹ́ kọ sílẹ̀, kẹ́ chat wa ní WhatsApp tàbí Telegram. Admission fún August ṣí sílẹ̀. By August 13 a máa bẹ̀rẹ̀ class from beginner stage, fresh batch. Kì í yá àdáyàn sí class tó ti ń lọ tẹ́lẹ̀ o. No, dẹ̀ kí máa àdáyàn sí group tá a máa feed yín pẹ̀lú PDF tàbí fídíò pé kẹ́ lọ máa wò rárá. Bí a ṣe jọ ń ṣe class lájọ máa ṣe, but nínú class yẹn ẹ ní àǹfààní láti máa bá mi sọ̀rọ̀ live because ṣẹ́rí mi bíbá yìí mi ò lè gbé yín wọlé torí pé it's a live stream, kò wà fún discussion. But nínú live class wa a máa discuss. Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ tẹ́ bá ní ìbéèrè pàápàá ẹ indicate, màá rí ọwọ́ yín tẹ̀ náà ní ojú screen mi, màá rí nínú àwòrán yín, màá ní yá Mr. Ọláyídé ẹ fẹ́ sọ̀rọ̀ right, okay kí lẹ fẹ́ sọ, kí lẹ fẹ́ contribute, okay bí òye yín àbí okay ẹ kí n explain padà. Mr. Spencer BC bí òye yín right, okay ẹ kí n explain. Mr. Níníọlá okay ẹ ní ìbéèrè right, okay kí ni ìbéèrè yín, màá dá yín lóhùn tàbí àwọn olùkọ́ wa máa dá yín lóhùn. Tàbá tí wàá parí class yẹn àtúwá fún yín class tó jẹ́ pé ìyẹn túmọ̀ sí pé bí a ṣe ń ṣe class yẹn lọ automatically àti ń record ẹ̀ lọ. Bóyá ẹ̀yin wá fẹ́ tú class yẹn wò tàbí ẹ miss class tàbí kan tá a sọ́nbẹ̀ yẹn kò ní class kò yé yín, ẹ ní orí ọ̀fẹ́ láti lọ tún class yẹn wò. Torí ẹ bá ti parí class yẹn àá fún yín link ibi tá a record class yẹn sí, and then forever ni link yẹn máa pẹ̀lú yín, forever lè máa wo fídíò yẹn bẹ́ẹ̀. Àwọn student wa tí wọ́n ti ṣetán bí 4-5 years ago wọ́n sì ní access sí fídíò class tí ẹ jẹ́ pé a ṣe for complete 4 or 6 or 1 year, wọ́n sì ní access sí. So ChartsEmpire ayàtọ̀, kò sí ẹlẹ́gbẹ́, ayàtọ̀
a yàtọ̀ dáadáa ni. Tá bá sọ wípé A náà lè máa bá ń bẹ̀, tá bá ní pé B náà ni. So tá bá ní pé a máa take yín for complete 4 months yẹn máa pé. For now níbi tí country wà, mi ò tí ì rí academy tó jẹ́ pé wọ́n ṣe complete 4 month program. Wọ́n kàn máa sọ fún yín pé 2 weeks 3 weeks intensive, kí ló intensive 2 weeks 3 intensive, kí lẹ fẹ́ kọ́ láàrin 2-3 weeks intensive training, irọ́ ni gbogbo ẹ̀. Yeah, the minimum is 4 months. Lẹ́yìn 4 months yẹn tó bá tún wá wù, ó tún lè wà lọ fún advance for another 4 months. So our maximum program here is 8 months. Beginners to expert, first batch, first section is 4 months. Tó bá parí beginners to expert, you can now continue from expert to advance, another 4 months. That is 8 good months. Ìwọ tó bá mọ̀ pé 4 months dá fún ẹ, 4 months is okay. Ìwọ tó bá fẹ́ wá ìmọ̀ kún ìmọ̀ tó lè lọ fún another 4 extra months. Now tell me in the world any academic institution tó yẹ pé wọ́n ṣe 4 months, ká má tẹ̀ máa sọ pé 8 months. Ìgbà kan là ń ṣe 6 months 1 year, ìgbà yẹn promo. Once you finish your 4 months, we give you another additional 2 months free. Once you finish your 8 months, we give you another additional 4 months, making it a year vigorous training. So the fee is less when compared to the benefits. Àwọn intensive 2 weeks 3 weeks, oye tí wọ́n ń gbà gan tó pọ̀ lórí táwa ń gbà. So that is it. And for people that say where do you charge? If you know the opportunity in trading, I can decide that I'm not teaching anybody and I will make money. So for me to sit down here and give you my time, you have to offer value for my time, because my time tí mo fún yín is valuable. Pé mo jókòó pé mo kàn bá yín sọ̀rọ̀, it's an opportunity, it's a great privilege. Pé mo jókòó báyìí pé mo kàn bá yín sọ̀rọ̀, ẹ̀ ń béèrè currency pair pé kí n analyze ẹ̀. It's not a matter of being proud, it's a pride in what I do. Proud yàtọ̀ sí pride. You can have pride in what you do, but you don't have to be proud. Proud yàtọ̀ sí pride. So people mix it together. So I have pride in what I do, because it's something that mo lè fi lé èèyàn lọ́wọ́, mo lè fi lọ́mọ lọ́wọ́. And people say, why do you charge to teach people if you are making money? Now the question is, when you go to school, why do you have to pay for your institutional training? Why do you pay in university? Why do you pay in polytechnic? Why do you pay in secondary school? Why do you pay in primary school? Why don't you just get your clothes free, get your textbook free? Why don't you go to school in transport free? Why not free? You want to become an engineer, a pilot, why not go for the course for free? Even in free institutions, you still have to buy some things. Why don't you do admission for free? Yes. So people say, if you make money, why do you charge? Ọ̀rọ̀ òmùgọ̀ nìyẹn o. Unfortunately, àwọn tó ń sọ pé wọ́n lọ school ló máa ń sọ̀rọ̀ òmùgọ̀ yẹn, because you went to school and you pay for training for education, and you are asking you want to get an education, and you are saying, why do you charge? Number one, if you are not charged, you will not value what you are about to get. You will take it for granted. Yes, you won't value it, because when you pay, you know this is your sweat, so you have to be serious, you have to be focused. And that is why you see people make money on demo account. They don't make money on real account, because on demo there is no emotional attachment. That is why you see people wọ́n máa fi trade wọ́n lè máa lọ sùn, wọ́n lè ṣe 10 lot kan lọ sùn, because there is no emotional attachment. Wọ́n ò ní ẹ̀dì tán máa lose. But when you put real money, ẹlòmíì máa lose $10, á dẹ̀ máa sweat nínú AC 4 horsepower. Ẹlòmíì máa lose $10 minus $10, á dẹ̀ máa sweat nínú standing AC mẹ́rin, á dẹ̀ máa sweat. Why? Because emotional attachment wà ńbẹ̀. That is it. So ọwọ́ yín ló kù sí o. Ní century tí a wà yìí, wọn kì í bẹ̀yàn kó ṣoríire mọ́ o. Ẹni tó bá rí tó bá ń bá ẹ sọ bó ṣe máa ṣoríire, ó like ẹni o. Tó bá ní èèyàn nínú family ẹ tàbí ọ̀rẹ́ ẹ tó ń bá ẹ plan bí ó ṣe máa ṣoríire, wo o máa fà ní tó ní o. Tó bá ní èèyàn, ọ̀rẹ́, family tó ń bá ẹ sọ̀rọ̀ bí ó ṣe máa ṣoríire,
orí ọ̀fẹ́ ńlá ni o. So calculate decide life tó fẹ́. If you decide to live a life of struggle, it's your decision. Èmi tèmi, I want to live a life of abundance, luxury. So if you decide to live a life of struggling, it's your decision. It's your life. So gbé má jẹ́ kán gbé sẹ́yìn kùlé ẹ o. Wọ́n náà bá wọn gbé. Wọ́n sọ báyìí pé kan tó ń trend ní, nǹkan tó ń lọ ní, òun pariwo na lie. Má worry. Àwọn ọmọ kékeré tí ò tó ẹ, wọ́n ń ṣe kan re ńláńlá, òun sọ pé na lie. Okay, no problem. Because Yorùbá wọn sọ pé tí ìdí bá bàjẹ́ ó máa di tó ní ìdí. Yorùbá ń sọ̀rọ̀ wọ́n gbọ́n. You dey shout na lie. Small kids wọ́n ń ṣe kan ńláńlá, ń pariwo na lie. Kò sí problem. Ìgbà tí BTC jáde, àwọn kan ṣe na lie. Náà báyìí wọ́n ti di pé no be lie mọ́. Àsìkò wá ti late, wọn ò lè wọlé mọ́. Ó tún lọ báyìí another trend tó báyìí wọ́n tún sọ pé na lie. Tó bá tún yá báyìí wà á tún máa regret pé kí o mọ̀. So it's your own decision. But èmi tèmi o, ọmọ tèmi ò lè béèrè wípé daddy where were you when your mates were making money? Instead, my children will say, daddy, thank you for creating generational wealth for us. So ìwọ lè wá make a decision tiẹ̀ bóyá where were you nìkan máa bí ẹ, tàbí kí àwọn ọmọ ẹ máa gún ẹ ní thanksgiving kọ́ máa ṣe remembrance ẹ pé this man created this generational wealth for us. This man opened the door of wealth. Tàbí kọ́ máa rántí ẹ̀ kọ́ máa fún ẹ lépè ìkànnù méjì wàá choose báyìí ni o. Because you can write your future now the way you want your future to be. O máa kọ́ báyìí nípa ìhùwàsí ẹ, nípa ọ̀rọ̀ tí o bá ń sọ, nípa kan tó bá ń gbọ́, tó bá ń wò, ìhùwàsí ẹ ló máa fi máa sọ. Ìhùwàsí ẹ, ẹ̀yàn ní what is trending now? Digital world, digital skills is trending now. Lára àwọn digital skills tó lè kọ́ ni trading. Mi ò ní láti máa sọ nípa ẹ̀wọ̀ economy, ẹ̀wọ̀ government. Èmi ní láti máa sọ yẹn, gbogbo àwọn nǹkan tó ń lọ. So ìwọ tí ó bá wù dòkó síbẹ̀ máa ṣe nà láì. Bàbá arúgbó wọn ti ń bọ́ sí trading, wọ́n dẹ̀ make owó, ó dòkó síbẹ̀ wọ́n ṣe nà láì. Funnest thing, àwọn tó máa ṣe nà láì yẹn tó bá kàn tí wọ́n ní school bí first class second upper, wọ́n máa ń ní nǹkan gidi, wọ́n máa ní grade gidi, àwọn ló dẹ̀ máa sọ náà. Ṣé wá rí tẹ́ bá wò dáadáa, àwọn tó máa ń gbẹ̀yìn inú kíláàsì wọn yẹn, àwọn kan ló máa ń ṣe oríire. Reason ni pé wọ́n máa ń embrace opportunity fast. But ṣe rí àwọn tó máa ń wà níwájú yẹn, ìgbéraga, I know it all, ọmọ inú mi ò lè máa kọ́ mí nǹkan, kìíní kan, I can do it alone, kìíní kan, wọ́n tó máa ń pa wọ́n nìyẹn. No problem. Ẹ̀yin tẹ́ ń béèrè fún trading, physical class, èèlò ni, ẹ chat wá ní WhatsApp tàbí Telegram. Àti pàdé analysis, ọ̀rọ̀ ìyànjú ni à ń bára wa sọ nínú kíláàsì, ọ̀rọ̀ ìyànjú là ń bára wa sọ. So ẹ̀yin tẹ́ bá fẹ́ wọlé fún training, ẹ chat wá ní WhatsApp tàbí Telegram. Tí má sì rántí, nọ́mbà yẹn sì wà ní ojú screen wa ń bì, ó wà ń bẹ̀. So any question tẹ́ bá ní, ẹ béèrè ní WhatsApp tàbí Telegram wa, wọ́n máa fún yín ní information. So ọ̀rọ̀ ìyànjú là ń bára wa sọ báyìí, ìyàwó Alhaji àti Abídèmí. Because àwọn kan ní pé gbogbo wa ò lè ṣoríire nílé ayé, èmi ò believe yẹn tèmi o. Lémi tèmi o, lára àwọn tó máa ṣoríire kò sí bí wọ́n ṣe lè gbé gbà. Kódà gan kò sí pé yá mo máa lára wọn nìkan, màá tún wà ní àwọn the top most lèmi máa wà. Ẹ̀wọ̀n pé ìyàtọ̀ wà ní pé mo wà lára àwọn tí ó ṣoríire, mo tún wà lára àwọn tó jẹ́ pé the top rated. Ìyàtọ̀ wà. Ṣé rí èmi ń prophesize ní ayé tèmi ni. Tó bá wù iná ẹ lè comment, ẹ lè sọ fún ara yín. Ní tèmi o, èmi máa ṣoríire, màá tún wà lára àwọn tó máa jẹ́ top rated ṣoríire.